Yoruba ni mi o Yoruba. Àṣà mi mọ̀rẹ́ o Yoruba. Èdè mi mọ̀rẹ́ kẹ́ bá mi gbé lárugẹ. Ẹ wò òyìnbó fún mi ní pálí pupa mo mọ bí tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa mo fẹ́ràn àṣà wa. Kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbòra ló fẹ́ fi ṣègbè wa. Àwọn bàbá ló fatábàtọ́ sùn lọ òyìnbó wọlé tọ́kẹ́rù. Bóyìnbó fún mi ní pálí pupa mo mọ bí tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa mo fẹ́ràn èdè wa. Ẹ wò kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbòra ló fẹ́ fi ṣègbè wa. But àwọn bàbá ló fatábàtọ́ sùn lọ. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe wọlé tọ́kẹ́rù lọ wọ́n kẹ́rù lọ wọ́n kó wa lẹ́rù lọ. Àṣà mi l'identity mi personality mi it give me spiritual intellectual and emotional. Ẹ dúró náà ẹ má yọ mí lẹ́yìn mi ò lè kúkú èyìn wo máa ṣe di bàbá mi tí mo gbọ́ ṣóyìnbó gbọ́ Yorùbá. Ó ní wá tutù tó yàtọ̀ ìgbà ọdún kan ni o mo kí ọ pé ẹni rere àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o ní mọ̀sáré ọmọ o Bánjí láńtà Georgia l'Amẹ́ríkà ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o apá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o ó yá jẹ́ nkì ọ ní gbèjègbèjọ́ ọmọ wọn lódò ọwá ọmọ onílé ọlá ọmọ awórin tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù ọmọ onígbò máyàmáyà tọ̀ ọmọ onígbò owó abarajọjọ bí ewé yìí gbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀dó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrú dò èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ tó rákàndá ni ó tí o ṣe ta lò àpátápárá o ilé ọkùnrin ogun o ìwà rírè ìwà ìbáremú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé onígbàrè rẹ lọ́wọ́ rẹ o Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinútinú la fi súré fún ìwọ pẹ́ láyé o. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹ jẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o
ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ẹ kú alẹ́lẹ́ ó dojú ẹ̀ ó débi ológun gbé sá. Mo kí gbogbo wa kú bójú ọjọ́ ṣe rí. Mo ń bọ̀ náà mi ò jẹ́ ẹ mọ́ bá mi pín ètò ẹ pé àwọn èèyàn wa kan bọ́ sí tòsí. Nítorí tèmi kéwòn àjà ló ní ẹ̀ mọ́ torí tèmi ká o. Ìbò fíẹ́fíẹ́. Èjìrá bàtàbọ̀ àlọ́kàrà mi. Ọba ẹ̀rí o. Sídìí bìrìbùrà tó fọ bí orí o. Àrà káńká lẹ́kàjá ẹ̀ẹ́lì. Kìbùrìbùrìbùrì rí ara bàtà wọ́ mi. Àrà kàjá ẹ̀ lọ. Alára ló lọ́gbọ́n, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè àwọn ló ní iye tó kún jèrè. Ó dọ̀wọ́ kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. Àgbẹ̀jọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùn kó kún tèmi síre. Lékelèké ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi lóòkan ó kan tèmi ń dórí o. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì ọ̀rọ̀ gbọ́rọ̀ yọ àbàdé bí yéye. Ìyá mi ẹlùgbàgbà kẹ́gbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò láṣálẹ́ yìí. Bí òye wa kò níyẹ̀lẹ̀ láṣẹ Èdùmàrè ẹ kú ọjọ́ mẹ́ta ẹ sì kú bójú ọjọ́ ṣe rí lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ̀mí wa tó rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ẹ̀mí wa náà ní òrópin ẹ̀ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òní láyé
láṣẹ Èdùmàrè. Mo ní yóò yẹ wá yóò kò níyẹ̀ sílẹ̀. Bákan náà gbogbo wa la jèrè tá fèrè jẹ̀kọ. Ǹjẹ́ mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ọmọdé, mo kí àgbà, mo kóyunnú, mo káṣẹ́ ẹ̀dí, mo kọ́kùnrin, mo kí obìnrin o, láì yọ ẹnikẹ́ni lẹ̀. Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin orí adé, ẹ̀yin èjìgbà ìlẹ̀kẹ̀ lọ́rùn. Mo ṣe ládùúrà fún yín pé kádé pẹ́ lórí gbogbo ọba, gbogbo orí adé tó ń ṣe dáadáa, tí ò fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kírú òkèrè ọba kó jẹ́jẹ́jẹ́, kó dókinni. Mo kí yín tẹ̀sọ́, mo kí yín tológun. Elédùmarè á máa bá yín gbé ìṣàkóso ìlú oníkálùkù yín, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa ni o. Mo yọ àwọn tí ò ṣe dáadáa tí àwọn onílẹ̀ náà mọ̀ pé wọ́n ṣe dáa, mo yọ wọ́n kúrò ńbẹ̀. Káwọn kan máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Mo kí gbogbo yín. Ǹjẹ́ mo wá fi ìbà mi, mo fi fún Elédùmarè ọba tó dá wa sí, ọba tó ní kí n máa wà títí dọjọ́ òní, ọba tó ní kí òní kó sojú wa pé ká tún lè ṣètò tòní, ọba tó ti mọ̀ pé ọjọ́ òní ó wáyé, tó ti wá ṣe kíni, tó ti pètò àwa kan sílẹ̀ pé nígbà báyìí, lọ́jọ́ báyìí, lákòókò báyìí, àwọn nǹkan ó máa wáyé, iṣẹ́ tẹ̀yin ó máa ṣe ní. Ǹjẹ́ Elédùmarè mo wá dúpẹ́ o. Mo dúpẹ́ jíjẹ, mo dúpẹ́ mímu, mo dúpẹ́ bí mo ṣe ń lọ tí mò ń bọ̀, tí n fẹsẹ̀ kọ, tí kọ́ kankan ò kọ́ mi lọ́nà, kì í ṣe mímọ̀ ṣe. Mo mọ̀ pé ìwọ Elédùmarè tó ń ṣọ́ mi lọ, tó ń ṣọ́ mi bọ̀. Ìwọ ló ń ṣọ́ gbogbo àwọn olólùfẹ́ mi wọ̀nyí, tó ń ṣọ́ wọn lọ, tó ń ṣọ́ wọn bọ̀. Àwa láròjinlẹ̀ la ṣe mọ́pẹ́ wá, Elédùmarè gbọ́pẹ́ wa o. Bàbá ẹ gba ọpẹ́ wa o. Ǹjẹ́ ẹ jẹ́ n tó forí mi sẹ́nu gẹ́gẹ́ bí ó ṣe yé mi. Ìyá takùn wálẹ̀, àlùjanjan kíjan. Ìyá takùn wálẹ̀, àlùjanjan kíjan. Gbogbo ayé ló pa yèyé rẹ̀ jẹ, àlùjanjan kíjan. Èmi Michael mo gbé tèmi ó dọ̀run, àlùjanjan kíjan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí Elédùmarè tó fi kẹ́ mi, tó ní kẹ́ ẹ dúró tì mí nínú ìrìn àjò yìí, mo tún dé lọ́jọ́ tòní, mo wá bẹ̀ yín. Bí mo ṣe dé yìí, iṣẹ́ t'Elédùà gbé rán mi, iṣẹ́ tó rí rán mi, mo fẹ́ máa jẹ́. Gbogbo ẹ̀yin tí Elédùmarè tó fi tì mí nínú ìrìn àjò yìí, tó ní kẹ́ ẹ máa bá mi rìnrìn àjò yìí nínú ẹ̀mí, tó ní kẹ́ ẹ máa dúró tì mí, tó ní gbogbo ìgbà tí n bá ti bẹ̀rẹ̀ ètò, kẹ́ ẹ wà ńbẹ̀, kẹ́ ẹ máa bá mi ṣètò. Ǹjẹ́ mo wá pè yín ní wákàtí ọ̀wọ̀ yìí, àkókò ti tó tí mo tún nílò yín. Gbogbo èyí tó yẹ kẹ́ ẹ bá mi tì, ẹ bá mi tì. Gbogbo ẹni tó bá lóun jẹ́ kanranjágbọ̀n òun fẹ́ sí tipátipá, ẹ bá mi ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú. Èyí tó yẹ kẹ́ ẹ ṣí fún mi kó máa gbóhùn mi ṣàṣẹ, kí gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kó máa di àṣẹ. B'Elédùmarè ṣe pa á láṣẹ, ẹ bá mi ṣí kalẹ̀. Gbogbo ẹ̀dá, ó ṣẹranko ni, ó ṣèyàn ni, tó bá lóun fẹ́ tì láṣálẹ̀ yìí, ẹ bá mi ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú. Ǹjẹ́ mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò tàṣálẹ̀ yìí. Mo mọ̀ pé kì í ṣe nǹkan tuntun mọ́, gbogbo wa la ti gbọ́ ohun tó ń lọ níta, gbogbo wa la tún ti rí ohun tó ṣẹlẹ̀. Wọ́n ní kí tètè bínú, ọmọ àlè ló ń fà á. Wọ́n sì ní kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sọ nítorí gbọ́ràngbọ̀ràn, àwọn tó mọ̀rọ̀ gbọ́. Àmọ́ yín gbìyànjú kan láṣálẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ ọba táwa jẹ́. Ọmọ ọba yìí jagun bí ẹrú, a gbọ́dọ̀ jagun bí ẹrú, a tún gbọ́dọ̀ jagun bí ẹrú mọ́ rárá. Ọmọ ọba yìí jagun bí ẹrú. Àkókò tó tá a mọ̀ fi ìwà wa hàn. Màá rántí bó tiẹ̀ jẹ́jọ́ kan tí àjọṣe ti ń pa àwa àti àwọn èèyàn kan papọ̀. Kò ní jẹ́ kí n balẹ̀ jẹ́, kò sì ní jẹ́ kí n sọ ọ̀rọ̀ tí ò yẹ kí n sọ jáde lẹ́nu. Ṣùgbọ́n ìsọ̀rọ̀ ni gbèsè. Wọ́n ní ìsúnkúnsímú ó ní gbétè gangan. Bémi ṣe máa ń sọ, béèyàn bá ṣe dáadáa, á lù ú lọ́gọ̀ ẹnu pé ó ṣe dáa. Béèyàn ò ṣe dáa, á sọ pé ò ṣe dáa. Ohun tó bá ti wá fún wa lẹ́tọ̀ọ́ tá à ń sọ pé ó ṣe dáa ńgbà tó o ṣe dáa, òun náà ló fún wa lẹ́tọ̀ọ́ láti sọ pé ò ṣe dáa ńgbà tó o bá ṣe dáa. Bákan náà nídàkejì, ohun tó fún wa lẹ́tọ̀ọ́ láti máa tọ́ka sí
ohun tó ń ṣe tó kù díẹ̀ káàtó ó náà ló fún wa lẹ́tọ̀ọ́ pé ìjọ́ tó bá ṣe dáadáa bàbá ti ṣe alábòsí tàìṣe mọ̀nàfìkì èèyàn ká lù ọ́ lọ́gọ̀ ẹnu pé eléyìí tó ṣe ó sì wá dáa. Màá kọ́kọ́ sọ fún wa pé mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín ẹ rí fọ́nrán kan tí Mufti Taun wò ọmọ lásán tó ṣe ẹ̀gàn ni ẹ má jà tanra wa. Ìyẹn ó ṣe pé ìjà wa ti parí o, àmọ́ eléyìí tó ṣe yẹn ohun tó sọ ó dúró déédéé lórí ẹ̀ kò fi síbì kankan. Ẹ má jà parọ́ tanra wa. Ohun tá a fi lè mọ́ bú tá a lè mọ́ sọ̀rọ̀ sígbà tó bá sọ̀kò ọ̀rọ̀ sí wa. Bó bá sọ ohun tó dáa ẹ jẹ́ á sọ òótọ́. Kàdé ó mọ̀ pé eléyìí tó sọ yìí ó sọ dáa. Òun yóò jẹ́ kóun náà mọ̀ pé ohun tó wà láàrin wa kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn, kì í sọ̀rọ̀ ìkórìíra, ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹnu ẹ, àìwá ẹ àti ohun tó ń ṣe kò dáa nílẹ̀ Yorùbá, òun ló ń tà ń fà, òun ló ń tà ń sọ. Bó ṣe yànnàná ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbẹ́sìn lórí, ó rí ọ̀rọ̀ ẹ̀ sọ níbi tó sọ sí ìyẹn lápá kan. Bákan náà, fún àwọn èèyàn wa kan tá à ń fojú ọmọlúàbí Yorùbá wò tá a ti jọ ṣe rí tó wá di lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tí wọ́n fẹ́ máa jáde tí wọ́n fẹ́ máa wá wí, mo fẹ́ kí gbogbo akọ́kọ́ rántí nǹkan kan ṣáwájú. Mo pèdè kan ní ọ̀sẹ̀ tó a lò tán yìí, mo ní orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo ní bígbà téèyàn ṣàgúnmu òwò ni. Mo lóríṣiríṣi èèyàn sì ló ń lo orúkọ yìí tí wọ́n fi ń ṣètò, oníkálukú ló ní ìdí tó ṣe ń lo orúkọ yìí tó fi ń ṣètò, torí kò sẹ́ni tí ó mọ̀ pé orúkọ yìí jáwó. Bó bá wá wù ọ́ tó bá jẹ́ èébú nìwọ fẹ́ gbé wá tó fẹ́ mọ́ bu, àbépè ló fẹ́ mọ́ wá sẹ́lé àwọn ará ilé ẹ̀ tó lóun lòún ṣépè lé. Àwọn èèyàn ó wò ó torí tán bá ti rórúkọ yẹn ń bẹ̀ wọ́n á ní kí ló ṣẹlẹ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn fẹ́ gbọ́. Kó tó di pé wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ wọ́n ti débẹ̀ wọ́n ti mọ wò ó ná. Bó bá jẹ́ dáadáa náà nìwọ gbé wá tó wá fẹ́ sọ, bó o bá ti ń forúkọ yẹn síbẹ̀ táwọn èèyàn rí, àwọn èèyàn ó wò ó dìgbà tán bá tó gbọ́ ohun tó fẹ́ sọ kán tó mọ̀ bóyá ó bétí mu bóyá kò bétí mu. Bákan náà ìwọ tó kàn wò ó pé mo kàn fẹ́ parọ́ ọmọ, mo fẹ́ bà á lórúkọ jẹ́, mo fẹ́ bà á lójú jẹ́, bó bá ti gbọ́ orúkọ yẹn síbẹ̀ káwọn èèyàn mọ̀ rò orúkọ yẹn ni, bẹ́ẹ̀ ni kán má rò orúkọ yẹn ni wọ́n á wò ó. Tó wá ń gbórúkọ ẹ̀ síbẹ̀ àbó ń pariwo orúkọ ẹ̀, ìyẹn kọ́ ló sọ pé o nífẹ̀ẹ́. Ara arú àwọn nǹkan tá a ti rí níjọ́ kìíní àná tó ń pariwo olóyè olóyè Ìgbòho Ìgbòho, àwọn náà la rí lénìí tán ti bẹ̀rẹ̀ báyìí. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ọmọọba ìjagun bí ẹrú kò ní jẹ́ ń sọ̀kò ọ̀rọ̀ lásàálẹ̀. Àti pé pàdí mi my honourable brother agbẹnusọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti fi mí hàn wá, tí wọ́n ti sọ pé wọ́n rọ̀ lóyè, olóyè Kóìkí Ọláyẹmí Kóìkí ni mò ń sọ. Ó ti gbìyànjú gẹ́gẹ́ bí akọni àti gẹ́gẹ́ bí agbẹnusọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n sì ní bí ò bá ti rẹ̀jà èèyàn ìlà o. Màá kọ́kọ́ gba gbogbo ẹni tó bá ní òun ní atótónu àbí ariwo tó ń fẹ́ pa lórí àwa tá à ń ṣe Yorùbá nation wípé a ti ń tẹ̀lé Tinubu, àbí òun nígbàgbọ́ pé bàbá olóyè, bàbá àgbàlagbà tá a rí pẹ́ láàrin wa, Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè, àbí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé wọ́n ti ń bájọba sí, wọ́n ti gba nǹkan kan lọ́wọ́ ìjọba. Màá fẹ́ rọ rú ẹni bẹ́ẹ̀, màá bẹ̀ yín, ẹ mọ́ bò wọ́n láṣìírí, ẹ kó gbogbo ẹ̀rí yín, ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó tó dájú ni o, tó kúnjú òṣùwọ̀n tá a lè lọ ṣèwádìí ẹ̀ ńgbà tẹ́ bá kó fún wa, ẹ kó jáde, ẹ dà sórí ẹ̀rọ ayélujára, ẹ gbé e fún wa. Kì í ṣe àhesọ o, kì í ṣe ọ̀rọ̀ àtẹnudẹ́nu tí ò ní ẹ̀rí kankan o. Èyí tó dájú tó kójú òṣùwọ̀n ẹ kó jáde, ẹ mọ́ bò wọ́n láṣìírí. Bó bá sì jẹ́ gbogbo Yorùbá nation agitator náà lẹ́mọ̀ pọ́n ti wà involve, ẹ tú àṣírí gbogbo wọn, ẹ mọ́ bò kankan nu wọn láṣìírí, ẹ mọ́ bò wọ́n láṣìírí, ẹ kó síta. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ní ẹ̀rí tó kójú òṣùwọ̀n tó kójú owó,
mo fẹ́ bẹ̀ yín mo fẹ́ rọ̀ yín ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́ kẹ́ ẹ jókòó jẹ́ nítorí pé kí ni eṣinṣin ń jelégbò báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn ní rí wọn ní sọ̀rọ̀ ṣùgbọ́n elégbò bá yíjú padà tó ní eṣinṣin tó ń jẹ ìhùn yìí òun fẹ́ hàn bínú sì ṣe bí òun tó òun ó hàn òun ó jù sẹ́nu òun ó jẹ ni ariwo máa gbalẹ̀ ariwo máa gbalé ariwo á gba oko. mo fẹ́ bẹ̀ wá ẹ jẹ́ a ṣọ́ra ṣe ẹ jẹ́ a ṣọ́ra ṣe ẹ jẹ́ a fi sùúrù ṣe gbogbo ohun tá a bá ń ṣe èmi ò ní tí nǹkan ò bá dáa tá a bá dẹ̀ rí ta rẹ́ẹ̀rí ẹ̀ tó dá wa lójú pé ká mọ̀ mẹ́rin jáde ká má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá iṣẹ́ ohun tí mò ń sọ nìyẹn bó bá ti dá ẹ lójú tó sì lẹ́rìí ẹ̀ mẹ́rin ẹ̀ jáde kó sọ kó sì dúró tì í kó sì jẹ́ kí àwọn èèyàn kan lọ wo ẹ̀rí ẹ̀ yẹn dáadáa kán mọ̀ pé òótọ́ ló ń sọ èmi ò tò sídìí pé kán máa bòyàn kan láṣìírí pé kán má tù ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ là á sọ fúnra wa ohun tó bá jọun la fi ń wéhun wọ́n lè po ẹ̀pà lójọ pósí ẹ̀ lérí ṣùgbọ́n kéèyàn kàn déédéé sùn kó kàn jíjọ́ kan torí pé ẹ fẹ́ ṣe nǹkan kan àwọn èèyàn kan ò tẹ̀lé yín lórí ẹ̀ kó kàn wá wò ó pé wàá blackmail èèyàn àbí wàá bẹ̀rẹ̀ name calling ẹ jẹ́ ká lọ stop ẹ̀ ẹ jẹ́ ká lọ dáwọ́ ẹ̀ dúró kí n tó tẹnu bọ̀rọ̀ lọ kó tó wọ̀ mí lára ètò àṣálẹ́ yóò ní pẹ́ jù ẹ bá mi share ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ìkéde tí wọ́n fi léta eléyìí tó jáde láti ọ̀dọ̀ agbẹnusọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni ìkéde ti jáde wá tí mo rí inú inbox mi ni mo ti gbà á tó dá mi lójú pé àtọ̀dọ̀ ẹ̀ ló ti jáde wá torí orúkọ ẹ̀ ló wà ń bẹ̀ ló send ẹ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Key spokesman described this report as false and propaganda intended to press release reaffirms commitment to Yoruba self-determination. Yoruba activist Chief Dr. Sunday Adeyemo, widely known as Sunday Igboho, has refuted claims linking him to a controversial statement about an upcoming nationwide protest in Nigeria. According to his spokesman Olayomi Koiki, Igboho is not connected to the planned protest set to begin on August 1st. On Tuesday, 30th of July 2024, media report falsely attributed the statement to Igboho, suggesting he opposed the planned protest. In response, Olayomi Koiki, spokesman, described this report as false and propaganda intended to discredit Igboho's commitment to Yoruba self-determination and to discourage public participation in the protest. Olayomi Koiki emphasized that Igboho's position remains unchanged. He supports the quest for Yoruba freedom. He referred to a letter sent to Nigerian President Tinubu on April 17, 2024, which called for negotiation regarding the Yoruba peaceful exit from Nigeria. This letter, which was also signed by Professor AKINTOYE, leader of the Yoruba Self-Determination Movement (YSDM), and Ola Ademola, requested that President Tinubu establish a negotiation theme within 2 months. The request was set to expire on June 13, 2024. On July 25, 2024, Igboho visited Oba Benjamin Olanite, the Onimeko of Imeko in Ogun State. During this visit, Igboho reiterated his advocacy for a sovereign Yoruba nation and thanked the monarch for his role in securing Igboho's release from detention in Benin Republic. Igboho underscored that his focus remains on the Yoruba self-determination and that he and Professor Akintoye are not involved in organizing or supporting the upcoming protest. Igboho noted that while they support Nigerians' right to protest against the country's economic challenges, including inflation and poverty, his efforts are directed towards achieving Yoruba independence under international self-determination principles. He urged media outlets to avoid spreading misinformation about his stance and to respect the right of Nigerians to protest if they choose to. Chief Sunday Igboho revealed that another letter would be sent to President Tinubu and international bodies to advance negotiations for the Yoruba exit from Nigeria. The current economic crisis in Nigeria, marked by soaring inflation and a plummeting national currency,
has led to widespread hardship. Despite recent increases in the minimum wage to 70,000 per month, the impact of inflation and currency devaluation has left many Nigerians struggling. The crisis is largely attributed to President Bola Tinubu's policy, including the partial removal of fuel subsidies and currency floating, which have driven up prices. As Nigerians face these challenges, some regions are preparing for protests to address the economic situation. However, leaders and residents of the southern region, home to the Igbo ethnic group, have stated they will not participate in the protest. In January 2012, President Bola Tinubu and several current government officials mobilized Nigerians in a protest known as Occupy Nigeria to oppose former President Goodluck Jonathan's plan to remove fuel subsidy. The protest, which gained widespread support, exerted significant pressure on Jonathan's administration, ultimately leading to the suspension of the subsidy removal plan. The planned protests have ignited debate on social media, with criticisms directed at those who previously supported similar protests against former President Goodluck Jonathan's subsidy removal, but now oppose the same actions under Tinubu's administration. IGBOHO focused on advocating for the right and self-determination of the Yoruba people amidst broader national turmoil. Disclaimer: Chief Dr. Sunday Adeyemo IGBOHO is less concerned about hunger protest propaganda. Activist stands on self-determination of the Yoruba people. Announcer Olayomi Koiki, spokesman. Mo lérò pé gbogbo wa ti gbọ́ ohun tí wọ́n sọ nínú ìkéde tí wọ́n fi léde wípé olóyè Dr. Adeyemo Igboho Oòṣà wípé wọn ò tako ẹnikẹ́ni tó bá náà fẹ́ ṣe ohunkóhun tán fẹ́ ṣe o, ṣùgbọ́n kán má fi orúkọ àwọn síbẹ̀ àbí orúkọ Yorùbá Nation. Ẹ má kọ̀rọ̀ yẹn dáadáa, ohun tán sọ nínú ohun tán fi léde yẹn wípé àwọn ò tako ohun tí wọ́n ní wọ́n fẹ́ ṣe o, ṣùgbọ́n kán má fi orúkọ àwọn síbẹ̀ nítorí pé àwọn kọ́ ni agbátẹrù ẹ̀. Ìdẹ́ kì í ṣe Yorùbá Nation, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation. Lóòótọ́ níyàn mú ìlú, lóòótọ́ lóríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwa ò nígbàgbọ́ nínú protest fún end to bad governance. Gbogbo ayé ló mọ ohun tá à ń pariwo, gbogbo ayé ló mọ ohun tá a là ń fẹ́, gbogbo ayé ló mọ ohun tá a ti ń sọ jáde lẹ́nu látijọ́ yìí pé we want a sovereign Yoruba Nation, which is ibi tèmi sì nígbàgbọ́ pé gbogbo wa tá a wà nínú Yoruba Nation àti gbogbo àwọn tó wà lókè tán ń darí wa, including olóyè Sunday Adeyemo Igboho Oòṣà fúnra wọn, ibi tèmi sì nígbàgbọ́ pé a fọ̀rọ̀ sí nìyẹn, ọ̀rọ̀ tí ì yí padà. Tọ́rọ̀ bá yí padà, ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ni pé wọ́n ní láti kọ́kọ́ pe gbogbo wa kán mú gbogbo wa gbọ́ ná. Àbí bẹ́ẹ̀ kọ́, mi ò sì tí ì gbọ́rú ẹ̀ lẹ́nu wọn. Now, èmi tí mo jókòó yìí, tèmi gan tí mi ò yí ṣe olóyè Sunday Adeyemo Igboho Oòṣà, gbogbo èèyàn ló gbáriwo tí mo ti ń pa láti bí ijọ́ mélòó sẹ́yìn. Mo ní Yorùbá Nation kọ́ ló fẹ́ ṣe protest tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. Mo ní kí ẹnikẹ́ni má wọ aṣọ Yorùbá Nation lọ́bẹ̀. Ẹ má wọ aṣọ tán ya àwòrán olóyè Sunday Adeyemo Igboho Oòṣà sí. Ẹ má wọ aṣọ tí wọ́n ya bàbá Akíntóyè sí. Ẹ má tiẹ̀ lo nǹkan kan tó ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation. Tẹ́ bá dẹ̀ lákíyèsí, bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn téèyàn kan ti kọ́kọ́ sọ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe protest, ni wọ́n ti kọ́kọ́ gbé ariwo jáde yìí pé àwọn tó ń ṣe Yorùbá Nation ló fẹ́ ṣe protest yẹn. So fún ẹ̀yin tí ẹ bá mọ̀dí tí àwa kan fi kọ́kọ́ sáré jáde tá à ń sọ pé ẹ wá o, ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà o, Yorùbá Nation kọ́ ló fẹ́ ṣe protest o. Ẹ má gbé orúkọ Yorùbá Nation wọnú protest yín. Yálà ẹ fẹ́ fi promote Yorùbá Nation, àbẹ́ fẹ́ fi downgrade ẹ̀, àbẹ́ fẹ́ fi kó bá wọn. Ẹ má jẹ́ agbórúkọ Yorùbá Nation lẹ́nu yín, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation. Àmọ́
àwa fi nǹkan kan kún pé tọ̀ gbogbo ohun tó wù kẹ́ fẹ́ ṣe àwa ò tako yín àdẹ̀ di yín lọ́wọ́. Èmi in person ìgbà tí mo gbọ́ tí àwọn kan fẹ́ máa pe èdè rándanràndan jáde lẹ́nu pé ẹ má ṣe kinní kan lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ó wà lórí page mi, ó wà lórí channel mi. Mo ní ẹgbẹ́nu yín sọ̀hún. Gbogbo ìgbà tí wọ́n bá ti nígbàgbọ́ lórí wá Nàìjíríà, tí òfin Nàìjíríà dẹ̀ fààyè gbà wọ́n pé wọ́n lè gbé ibi tó wù wọ́n. Then gbogbo nǹkan tí ẹ̀tọ́ ọmọnìyàn bá fààyè gbà wọ́n ni wọ́n lè ṣe gbogbo ibi tí wọ́n bá ń gbé pé ẹ má sọ fún wọn pé kán máa lọ ìlú wọn lọ protest mọ́. Léyìí tó ń ṣàtọ́kùn pé a bá wọn jà, a dí wọn lọ́wọ́. Èmi ò dẹ̀ tí ì rí fọ́nrán àbí ibì kankan tó lóyè ti dúró tó ní ẹ mọ̀ wálẹ̀ Yorùbá o, ẹ mọ̀ ṣe protest bí ilẹ̀ Yorùbá náà ń pè bí àbí kíní kan àbí àwa Yorùbá nation á bá yín jà. So ó ní mo ṣe ń wo ọ̀rọ̀ pé òkè kí ló lè múrú rándanràndan wáyé, kí ló lè farú ọ̀rọ̀ àlùfàǹsá àti ọ̀rọ̀ òsì tí ẹnìkan sọ jáde nígboro ẹnu. Bó bá tiẹ̀ ká nínú pépà tó bá rí níbì kan, ṣé kò yẹ kó o ti mọ̀ pé propaganda irọ́ pátápátá ni? Ṣó yẹ kírú ẹ̀ tún máa jáde lẹ́nu ẹ̀? Okay, tó bá tiẹ̀ wá rò pé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ṣe le tó ò tiẹ̀ wá réèyàn kankan tó lè pè nínú gbogbo àwọn tó ti mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìrìn àjò yìí pé ẹ gbọ́ wọn ló lóye sọ báyìí àbí wọ́n ní báyìí lẹ ṣe ń lọ sí, kó tiẹ̀ kọ́kọ́ confam kó tó di pé wàá jáde wàá máa sọ̀rọ̀. Ṣùgbọ́n mo ti sọ fún wa ṣáwájú, mo ní orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹ̀gan ní ẹ o, orúkọ tó jáwó ni. Any opportunity at any point in time tí anybody bá rí láti lo orúkọ yẹn for whatever purpose, inú wọn máa ń dùn, wọn máa ń bẹ́ mọ́ ni. Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ó wá wò pé kí ni wọ́n tún ló ṣẹlẹ̀, kí ló ṣe Ìgbòho. Mo fẹ́ nígbàgbọ́ pé irú ẹ̀ òun ni ẹni tá à ń sọ ẹ̀ ló ń ṣe. Mo fẹ́ nígbàgbọ́ pé irú ẹ̀ lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ló ń ṣe. Nítorí pé nínú gbogbo ohun tó kálẹ̀, gbogbo ohun tó sọ, èmi ò tí ì rẹ́rìí kankan tó dájú àbí tó fìdí ẹ̀ lélẹ̀ pé ohun tó ń sọ jáde ń gbòòrò ẹnu bẹ́ẹ̀ lórí. Now gẹ́gẹ́ bí ohun tí bàbá wa kan kọ síbí báyìí pé ìwé ìròyìn tó gbérú ròyìn bẹ́ẹ̀ pé ó yẹ kán pè wọ́n lẹ́jọ́ nítorí pé ohun tí ò lẹ́rìí ni wọ́n sọ. Bẹ́ẹ̀ ni mo fara mọ́. This man, I'm with you on that. Yes, but you see, this is you and I talking now. But I hope the people responsible, the people involved directly in this issue, I want to believe they know exactly what they need to do. I want to believe they know exactly what they need to do. They need to sue whoever needs to be sued. Because, ṣẹ́rí, wọ́n ní máa foko mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ́ o, gbogbo gbà. Ohun tèmi kàn máa ń kóró ojú sí tèmi máa ń sọ fún wa ni pé ẹ má bẹ ọlọ́pàá pé ẹ bá ń gbé lágbájá ẹ tì mọ́lé. No. Charge them to court. Ẹ jẹ́ kí wọ́n fọwọ́ òfin tọ́ bófin ṣe sọ gangan. Follow it to the letter. Ẹ má tiẹ̀ gbìyànjú pé ẹ fẹ́ sọwọ́ kú dúró sọ́lọ́pàá. Okay, ṣẹ́ni ṣe nǹkan tí ò dáa, kí lófin sọ? Òfin ni mo lè pè lẹ́jọ́, ó ń bà mí lórúkọ jẹ́, ó ń parọ́ mọ́ mi, kò lẹ́rìí ẹ̀, kó mẹ́rìí jáde. Then let the police go and serve that person. Tọ́ bá ní okay, a ti pè, a ti gba ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ̀. Ó ní nǹkan tó ń sọ lòun sọ bẹ́ẹ̀ lórí. Kò ready àti apologize, kò dẹ̀ ready àti retract statement. Even tó bá lóun ready àti apologize, òun dẹ̀ fẹ́ retract statement. Wọ́n sì máa bi ẹni tó lọ́rọ̀ náà pé ń gbọ́ tó fara mọ́ ohun tó sọ, ó lóun ṣetán àti bẹ̀bẹ̀. Òun ó sì retract statement. Tó fara mọ́ àbó olóhun tó fẹ́ fi kún. Àbó tí ẹ fẹ́ gbọ́ nǹkan tó jọ rárá, ó fẹ́ lọ ilé ẹjọ́ ni. Ẹni tó lẹ́jọ́ láǹfààní, ó dẹ̀ láṣẹ láti decide èyí tó bá fẹ́ lábẹ́ òfin. Lẹ́yìn ìyẹn, ibi tán bá yanjú ẹ̀ sí ni wọ́n yanjú ẹ̀ sí. Tán bá dẹ̀ láwọn ń lọ ilé ẹjọ́ ni. Tófin ò bá sọ pé kán lọ ti ẹni yẹn mọ́lé títí di ìgbà tí wọ́n lọ ilé ẹjọ́, ìyẹn lèmi máa ń kóró ojú sí. Ẹ má jà máa ní afẹ́ flex power. Ohun tá láwọn kan ń ṣe tá láàfẹ́ pé kò bójúmu nìyẹn pé wọn kì í fọwọ́ òfin tọ nǹkan, wọn dẹ̀ kì í tẹ̀lé òfin. Wọ́n ń lo èèyàn mímọ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń fọwọ́ lágbáyàn lójú. Àwa náà ò tún gbọdọ̀ rí bíi tiwọn. Ṣùgbọ́n ohun tíyàn bá ṣe sí wa tí ò dáa, ààyè àti gbogbo àlàfo tófin bá fi gbà wá
ẹ jẹ́ ká lò to the extent tá bá lè lò dé lábẹ́ òfin ni o kó má kúrò lábẹ́ òfin. Èmi ti sọ fún yín àfẹ́mi láǹfààní láti máa ṣe àṣemáṣe àbí láti máa ní I just want to do it anyhow. Abẹ́rẹ́ mi lókun dí àwọn tó rán mi iṣẹ́ ó ládéhùn ó ní májẹ̀mú tí wọ́n bá mi dá. Mọ́ yẹ̀hùn sí láfáwó dá, mi ò gbọ́dọ̀ kúrò lórí àdéhùn. Ohun tí mo ní kò dáa pé mo korò ojú sí. Tẹ́lẹ̀dùmarè wá ní ó dáa mọ́ sọ̀rọ̀ níwọ̀nba tó bá ti dó sórí òótọ́ kò sáburú. Ṣẹ̀hùn pé tèmi náà bá fẹ́ràn ara mi kò yẹ kí n tasẹ̀ àgẹ̀rẹ̀. A gbọ́dọ̀ bá rú mi níbi tí wọ́n ní wọ́n ti fẹ́ fọwọ́ lágbáyàn lójú. Kémi náà máa wá pariwo pé èso bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká ṣe bẹ́ẹ̀ ni ká máa bá lọ. Ó dòdì ó dayé àtúnwá ní bá mi ń bẹ̀ láéláé mi ní tò pẹ̀lú yín bẹ̀. Àmẹ́ni tó bá ṣe ohun tí ò dáa ohun tó fi bá sọ èmi ni number 1 person tí màá kọ́kọ́ tò tí màá sọ fún yín pé ó yá gbogbo ohun tó fi bá sọ ẹja fọwọ́ òfin tọ́ ẹja fòfin gbé. So àwọn tó lọ́rọ̀ yìí tí wọ́n bá ń gbọ́ for as much as the law permits, if that is the route you want to go ahead, do it. Because you need to start letting people know pé we are not joking, we are not playing. Ó ti kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́, ó ti kọjá rédèrèdè. Ìyẹn lápá kan. Then lápá kejì, ṣé rí gbogbo ẹ̀yin wèrè tẹ́ pera yín ní speaker tẹ́ ń sọ̀rọ̀ tí àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé yín àti ẹ̀yin wèrè tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run yálà mùsùlùmí ni ẹni kìrìsìtẹ́nì ni ẹni àbí o ní nǹkan kan tó gbé kalẹ̀ o lè má jẹ́ wòlíì o lè má jẹ́ àfà o lè má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kódà o lè nílé rédíò àbí tẹlifíṣàn tó ń ṣètò bẹ́ẹ̀ o wá ń ṣètọrẹ àánú ṣùgbọ́n owó tó fi ń ṣètọrẹ àánú yẹn kì í ṣowó ogún ẹ kì í ṣowó iṣẹ́ ẹ owó tó ń tọrọ lọ́wọ́ àwọn èèyàn lórí social media ni tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run tó rò pé o lè máa sọ̀rọ̀ sáwọn èèyàn pé òfun lágbájá lówó ẹ ṣe kinní kan fún làkàṣègbè ẹ lọ tọwọ́ ọmọ yín bá sọ kẹ má forí yín gba èpè ẹ lọ tọwọ́ ọmọ yín bá sọ ẹ lọ stop ẹ kẹ máa wá sọra yín dọlọ́run tí nínú yín tẹ́ mọ̀ na àwọn èèyàn tẹ́ni torí pé ẹ̀yin lẹ̀ ń fún wọn lóúnjẹ ọmọ àlè yín sówó yín lẹ fi ń fún wọn lóúnjẹ àbí owó tí àwọn èèyàn fún yín pé kẹ́ fi ṣe wọ́n láàánú ara wọn kan náà táwọn èèyàn ń fún wọn lówó pé ẹ bá wa fún lágbájá tí wọ́n dẹ̀ ń lọ tán fáwọn yẹn tán dẹ̀ ń bá tiwọn lọ bàbá fàgbò fẹ́gún a máa ń fokun ẹ lẹ̀ ni ìkà èèyàn ló máa ń ṣoore tó máa ń lóṣòótì lóòótọ́ Yorùbá ló sọ pé torí kábà lè ṣèrègùn la ṣe máa ń ṣoore ṣùgbọ́n Yorùbá náà ló sọ fún wa pé bàbá fàgbò fẹ́gún á sọ okun ẹ lẹ̀ ni oore tó sì ní ìtumọ̀ jù tó níyì níwájú Olódùmarè òun lélẹ́yìí tó ṣe tó fi gbogbo ọkàn ṣe tó ṣe tán tó kú òǹbẹ tó kú oúnjẹ tó bójú ẹ̀yìn tó sọ̀rọ̀ ń pa ẹ̀ ìwọ tó bá jẹ́ kìrìsìtẹ́nì ó mọ ohun tí Bíbélì sọ pé tọwọ́ ọ̀tún ẹ bá ń ṣe oore má jẹ́ kọ́wọ́ òsì ẹ má jẹ́ kó mọ̀ kò sọ pé kó wá yá kó jáde moreover mo ń bọ̀ ń bẹ́ o mi ò tí ì débẹ̀ moreover oore tó ṣe tí ìṣògùn ojú ẹ ó ti gbàgbé pé ìgbà tó fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn kì í ṣèwọ nìkan ló dédé jáde tó ní ẹ jọ̀ọ́ o ẹ bùn mi lówó àbí ẹ fún mi lówó mo fẹ́ fi ṣe nǹkan kan ìwọ tó bá dá ẹ lójú tó o mọ̀ pé bẹ́ẹ̀ lórí tọ́ ẹ̀ wò ń jọ kan jáde sọ pé èmi tí mo jókòó yìí ó yẹ fún mi lówó ẹ bùn mi lówó mo fẹ́ fi ṣe nǹkan mi ní sọ fún yín ó lè sọ fún wọn gan pé ó fẹ́ fi ràn yàn lọ́wọ́ ṣùgbọ́n má dárúkọ ẹnìkankan kó wòye tí wọ́n máa fún ẹ bọ́n bá ṣe nífẹ̀ẹ́ sí náà ṣe máa fún ẹ lówó sí experiment ni mo fẹ́ kó o fi ṣe wá lọ wá èèyàn kan tó lórúkọ tẹ́lẹ̀dùmarè ti kọ oore mọ́ lára tẹ́lẹ̀dùmarè ti fún lókìkí tẹ́lẹ̀dùmarè ti fún lórúkọ tẹ́lẹ̀dùmarè ti fún lágbára jẹ́ ń fún ẹ lápẹẹrẹ ìgbà tí Davido jáde tó lóun ń ṣe birthday tó mọ iye owó táwọn èèyàn fún as birthday gift Davido kì í ṣe òtòṣì o kò ń ṣe ẹni tí yà ń jẹ o ẹni tó lówó lọ́wọ́ ni o tí ọ̀pọ̀lọpọ̀ wa ta bá ní ká ro ọ̀rọ̀ yẹn dáadáa á sọ pé ó yẹ kán fi Davido rẹ́rìn-ín pé ìwọ tó ti lówó nǹkan birthday wo la fẹ́ fún rú ẹ̀ àbí kí wọ́n gan kó ṣe birthday fáwọn tẹ́bí ń pa but go and check it out check the records
lọ wòye tí àwọn èèyàn dá fún Davido bówó yẹn ṣe pọ̀ tó inú ẹ̀ ló ti padà mú tó ṣètọrẹ àánú fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ aláìní àbí bẹ́ẹ̀ kọ́ inú ẹ̀ ló ti padà mówó mo fi ń ṣe àpẹẹrẹ ni tó bá ṣe lọ́wọ́ ara ẹ lórúkọ ara ẹ wòye tí wọ́n fún ẹ tó bá lọ gbé èèyàn kan tó ṣe wúrà iyebíye lọ́wọ́ àwọn èèyàn tó gbé wá tó nítọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí o ẹ dákun mo fẹ́ jẹ́ ká ṣe báyìí fún lágbájá wá wòye tí wọ́n máa fún ẹ kó fi mọ difference pé it is not because of you kì í ṣe tìtorí tiẹ̀ even ó lè má jẹ́ tìtorí ẹni tó gbé wá yẹn ṣùgbọ́n bóyá nìyẹn dúró fún nǹkan kan tó nítumọ̀ sí àwọn èèyàn tó dẹ̀ nítumọ̀ nú ayé wọn nǹkan yẹn ni wọ́n respect nǹkan yẹn ni wọ́n torí ẹ̀ ni wọ́n ṣe ohun tí wọ́n ṣe lélẹ̀ tó ń já sí pé wọ́n àti torí tiẹ̀ ṣe rárá Elédùmarè kàn ti kọ ọmọ ẹ pé a fún ẹ lóore ọ̀fẹ́ yẹn pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ ẹni èyí tó wá yẹ kó o fi farabalẹ̀ kó o gba gbogbo èrè ẹ nígbẹ̀yìn ìjọ tó bá ti jáde tó bá ti ṣèrègùn orú ẹ̀ ìjọ náà ló ti bẹ̀rẹ̀ sí í fa ègún ayérayé ló ti ń fà lé rẹ lórí pàápàá jùlọ tó bá jẹ́ lórí èké òun ló ṣe ń ṣerú èrègùn yẹn tó ṣe lórí òótọ́ ohun tí ò dáa ni ohun tí ò bá ojú mu ni èló nìwọ gangan fún rẹ èló ló ní how much are you worth èló ló ní tá a bá ní ká máa kẹnu gbọ̀rọ̀ yìí ká máa sọ torí èmi tí mo jókòó yìí mo mọ gbàgbós tí mo gbà lórí ọ̀rọ̀ yẹn mo mèébú tí mo gbà títorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe lọ ní káwọn èèyàn kúrò lórí péjì mi kán máa wò mí mọ́ pé lágbájá ọ̀rẹ́ tàmẹ̀dù ni ó ń gbè lẹ́yìn lágbájá ó ń gbè lẹ́yìn tàmẹ̀dù because gbogbo ìgbà tẹ́ ń sọ yìí ṣe rántí pé gbogbo alájọ wà ń bẹ̀ ìgbà táwọn kan ń dìde pé kò ní rí bẹ́ẹ̀ àwa kan là ń sọ pé ẹ jẹ́ kán ṣe síbẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà làwọn èèyàn fẹ́ ṣe sí ẹ jẹ́ kán ṣe síbẹ̀ àti tarábìnrin ti ṣáájú àti títí tiẹ̀ máyégún kò sí kankan nu méjèèjì tó sẹ́yìn mi gbogbo ẹ̀ ló sojú mi o arábìnrin ti ṣáájú nígbà tó ń dá yẹn náà gbogbo ìgbà yẹn mo ṣì wà lórí péjì ẹ̀ ìgbà yẹn ó wùwà ọmọlúàbí báwọn èèyàn ṣe ń sọ pé ọ̀dọ̀ ẹ̀ làwọn fẹ́ dáwó sí onírárá olẹ́nìkan ti ń gbà á ó dẹ̀ dárúkọ ẹnìyẹn oníṣòwò kan lọ máa dá síbẹ̀ ó dẹ̀ paste link yẹn èmi náà copy link yẹn mo post ẹ̀ lórí page mi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bínú gbà yẹn pé kò ní rí bẹ́ẹ̀ gbogbo alamọ ibi tọ́rọ̀ arábìnrin yẹn náà padà dá sí gbogbo alamọ ibi tọ́rọ̀ yẹn forí sọ ṣùgbọ́n yẹn ti di ó ti rodò ó ti lọ mú mi ò fẹ́ padà síbẹ̀ ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀ máyégún ọ̀rọ̀ tó wá ń sọ lénìí tó wo bàbá àgbàlagbà sùnsùnsùn oníwọ̀ sanwó ilé wọn ó sanwó oúnjẹ wọn náà ó gbẹ́nu ẹ̀ o kò dáa o. You did not spend your own personal money to do anything for them. You spent the money people gave you to give to them. People gave you that money on their behalf because you asked. And people didn't give you the money because these people cannot afford to eat or pay their rent. But because people understood that they are standing for something, they are fighting for something. And what they are standing and fighting for is going to benefit the Yoruba race in future if everything comes into fruition. Tẹ́lẹ̀dùmarè bá gbàkóso tí gbogbo ẹ̀ bá wá sí ìmúṣẹ pé gbogbo ọmọ Yorùbá ló máa jèrè ẹ̀. Ẹ jẹ́ á dìde sí àwọn èèyàn wọ̀nyí. Wọ́n gbégbá báárà náà, wọ́n tọrọ náà. You offer to help. And you didn't offer the help and you didn't bring the money out of your own personal pocket. It's not your own personal savings. Yes, it happened on your platform. I give you kudos and credit for that. Yes, kudos and credit for that, for doing that on your platform. Because some of us, we cannot do it. Irú èmi ń sìn báyìí, mi ò lè gba owó fún yàn. Mo kórìíra ẹ̀. And these are part of the reasons why I don't do it. Ohun tó máa dọjọ́ wájú téèyàn kan wá sóko ọ̀rọ̀ sí mi pé ó ti jí nínú owó yẹn sẹ́yìn. Àbí owó yẹn kùyè kan sọ́wọ́ ẹ̀ tí ò kólẹ̀. Àbí ẹ rò pé ó ṣe lásán ni, òun náà ní nǹkan tó ń jẹ ń bẹ̀. I hate it with passion.
torí mo ti mọ́ra mi mo mọ̀ pé onínú fùfù ẹ̀dá ni mí mo máa ń bínú tí bá bínú tán mo máa ń bínú sódì ìjà mi ò dẹ̀ kí ń dáa so gbogbo nǹkan tó lè mú mi pé èmi àti ìyẹn ó kọlura wa mo máa ń sá fún lọ́pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sá fún ohun tó lè múyàn wáyé ẹnu sí mi kó n fẹ́ sọ̀rọ̀ fún mi mo máa ń sá ó ní màá fi máa sọ f'Elédùmarè pé tọ̀ sórí mi báyìí bó ṣe rán mi pé kí n máa ṣe kí n máa rìn ni mo ṣe ń rìn wò lágbájá wò bó ṣe wá ṣe sí mi èmi mẹjọ rò tó bá ti kèmí àtẹlẹ́dàá mi mo mẹjọ mi rò dáadáa màá sì gbìyànjú kí n rí i pé ń rojọ́ mọ́ pẹ̀lẹ́rìí ni tí ò síbi tó fẹ́ gbàbọ̀ ń bẹ̀ fún díẹ̀ yìí mi ò ní fira mi síbi tí nǹkan kan tí ó ti rújú ó dàbí ọ̀rọ̀ àwọn àgbà tán ní bàbá ń yan ẹ̀pà fún afọ́jú á mọ súfèé kó lè mọ̀ pé ìṣèpá bá a ṣe ń yan ẹ̀pà là ń kó tá à ń dà sẹ́nu mo máa ń gbìyànjú ẹ̀ ìdí nìyẹn tí mo fi máa ń sá fáwọn nǹkan kan kì í ṣègbéraga ìdí nìyẹn tí mo fi máa ń sá ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ń ṣe ara yìnyín láwo àkànṣára sí yín ṣùgbọ́n ṣe rí tó bá ti di bí aláṣejù pé kẹ́ mọ́ jáde kẹ́ mọ́ wá fọwọ́ lùyà èmi mo ṣe kíní kan ibi tí wàhálà máa ń wà náà nìyẹn. My question is it your personal money? Yes, mo dey understand pé yes lóòótọ́ nígbà yẹn ó láwọn ọmọ Ìgbò ọ̀rẹ́ ẹ̀ kan wọ́n dáwó síbẹ̀ but they didn't just do it they did it because they were happy and they felt like okay we also want to take part in it. Mo dẹ̀ rántí pé ńgbà yẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló dà wá sórí iṣu ẹ̀ tó ń wò ẹ̀ tó ń dúpẹ́. Yes, you have your own people, you have your own crowd. But a lot of other people join you because of that good deed you did, even though you didn't ask them. So it's not like you did it for nothing. Either intentionally or unintentionally, you did something, people saw it. A lot of Yoruba sons and daughters joined your page and started following you. Now, the fact pé ìrìn àjò débì kan kò wọ̀ kò gbà mọ́ ìyẹn ò mú jàdá ní bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ. You can go your own way and do your own things. But o need láti attack anybody, especially lórí irú ọ̀rọ̀ rándanràndan báyìí. Okay, what are you crying about? Kí ni ó fa wàhálà, kí ló fa ẹkún, kí ló fa ariwo? So definitely tó bá rí irú èmi nísìnyí wàá sọ pé ó fẹ́ bá mi jà ó fẹ́ náà mi dẹ́. Torí mi náà ò believe nínú pé Yoruba nation kan lọ join protest yẹn. No, I don't believe in that. Kò sí nǹkan kan tó kan Yoruba nation. Quote me right and don't get me wrong. Mi sọ pé anybody as an individual pé kó má lọ ṣe nǹkan tó bá wù ú. But that collective name, Yoruba nation campaigners, agitators, or Yoruba nation leaders, we don't want it in that event. Ṣé etí ń dùn yín sójú yín fọ́ ni? Have you not heard? Have you not seen? Ohun tí wọ́n tí ì ṣe tí wọ́n ń wá àwọn tí wọ́n máa di ọ̀rọ̀ yẹn lé lórí pé àwọn lágbájá ni àwọn tàmẹ̀dò ni. Tó dẹ̀ jẹ́ pé already initially their whole plan was to put the whole thing on Yoruba nation. Kó tó di pé ajáde àparò pé wá ẹ dáwọ́ ẹ̀ padà ẹ má gbé wá síbí báyìí ẹ bọ́ sílé yín. Àwa ṣe yẹn nìyẹn wọn mọ nǹkan tó kàn wọn mọ ibi tí wọ́n máa lọ. Wọ́n ń sọ oríṣiríṣi. Ṣé bí gbogbo wa là ń wo news gbogbo wa là ń gbóhun tó ń sọ? Ọ̀gá ọlọ́pàá ní àwọn tó náà fẹ́ ṣe protest kán mú orúkọ wọn wá kán má àdírẹ́sì wọn wá kán dẹ̀ wá sọ àwọn ibi tán ti fẹ́ ṣe protest. Kò sẹ́ni tó tutù kò sẹ́ni tó dẹ̀nu wa. Gbogbo wa la mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ yẹn. Kán mú orúkọ wọn wá àtàdírẹ́sì lé wọn kẹ́ lọ gbé wọn kó tó dijọ́ yẹn kẹ́ ti gbogbo wọn mọ́lé. Kí wọ́n sọ ibi tí wọ́n ti fẹ́ ṣe protest tán bá sá lọ tẹ̀rí wọn gbé nílé kẹ́ lọ dúró dè wọ́n kó tó dọjọ́ tán fẹ́ ṣe protest. Àbí tán bá tàn yín tán fún yín ní wrong location tán wá gba ọ̀nà bòmíì lọ ṣe protest wọn kẹ́ ẹ lè mú wọn kẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ kẹ́ wá máa mú ohun tán kọ́ lẹ̀ kẹ́ máa fi takò wọ́n lé ẹjọ́ pé ohun tán sọ fún wa ní ibi tán náà ti fẹ́ ṣe protest ní ibẹ̀ kọ́ náà ti ṣe protest ibòmíì ni wọ́n lọ. Kò sẹ́ni tí ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Àbí
ó dẹ̀ mélòó tán fẹ́ ṣe protest ní Nàìjíríà tí pólísì jáde pé kán máa mú àdírẹ́sì ilé wọn wá kán máa wá fún àwọn ní gbogbo information tí ò necessary. Ìgbà táwọn Tinubu fẹ́ ṣèwọ́de títí wọn níjọ́ kínní àná ṣé bẹ́ẹ̀ làwọn ṣe ṣe? Ṣé bójú ṣe rí rèé tá à ń jobi lọ́jà Ẹdẹ? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ṣe? Gbogbo eléyìí ló yé wa. Àǹtí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ wọ̀nwọ̀nyí, ẹ̀yin alábùkù èèyàn wọ̀nwọ̀nyí, tẹ́ ẹ̀ bá fẹ́ jayò pa, tí ò bá dẹ̀ ti jẹ́ pé ó lọ́wọ́ nǹkan míì nú, tí ò bá ti jẹ́ pé wọ́n rán yín wípé kẹ́ ẹ wá kó bá ẹni ẹlẹ́ni àbí kẹ́ ẹ wá bà ohun tí wọ́n ń ṣe nínú Yorùbá Nation jẹ́. Kí ló fa ariwo Yorùbá Nation? Kí ló fa ariwo CSI? Kí ló kàn nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Yes, he has the absolute right to come out and declare that he knows not. Ṣó mọ̀ nípa ẹni? Okay, ṣé wà àti ẹlẹ́jọ́ jókòó tẹ́jọ́ ṣe pàdé pé kí wá ṣe protest ni? Àbí what are you talking about? Torí kò yé mi. Ṣẹ́jọ́ jókòó ń bì kan tó jọ sọ pé okay, nationwide protest, ó yá, èmi ni mo ní kẹ́ ẹ lọ ṣe, èmi ni mo fẹ́ lead yín. Ṣé bí nǹkan téèyàn ò bá mọ̀ nípa ẹ̀, téèyàn dẹ̀ rí pé wọ́n fẹ́ máa kun yùmùyùmù, wọ́n fẹ́ máa dárúkọ òun, you declare and you let people know pé mi ò mọ nǹkan kan pa ẹ̀ o, and you are free to express yourself, express your opinion pé okay, àmọ́ ìhà tèmi kọ sí ni, ṣé ìhà tó lóun kọ sí ṣó lóun lòdì sí ni, ṣó ní kẹ́ má ṣe ni? Kò ní kán má ṣe protest now, ó kàn ní kán má forúkọ òun síbẹ̀, ó dẹ̀ lóun ò mọ̀ ń pa ẹ̀ pé kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation tóun ń ṣe. So what is the problem? Èmi as a person, ohun tí ẹlẹ́fẹ́ ṣe kò bá ohun táwa ń béèrè fún mu. Ó lóhun tí àwọn tó fẹ́ ṣe protest, ó lóhun tó ń béèrè. Kọ́ndẹ̀ tó gbèrò protest kan tó náà fẹ́ ṣe protest rárá, làwa ti lérò ńgbà tiwa láti sọ ohun táwa ń fẹ́, láti sọ bí tá à ń lọ. Nǹkan kan làwa ń béèrè. Ẹ filẹ̀ Yorùbá lẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Yes, lágbára kankan tá a fẹ́ fi gbà lágídí. Ṣùgbọ́n inú ìgbàgbọ́ tiwa ló wà pé ó máa bọ́ sí, ó máa tó wa lọ́wọ́ lọ́nà kan àbẹ́kejì. A dẹ̀ mọ̀, èmi as a person tí mo jókòó yìí, èmi nígbàgbọ́ pé lára gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, tó ń fì lògbòlògbò yìí, òun náà lójútùú bí Yorùbá ó ṣe lọ ni ó ti jáde. Ìgbàgbọ́ tèmi nìyẹn, kò rújú, mi ìṣẹ̀ṣẹ̀ máa sọ, mo ti ń sọ láti bí ọdún méjì sẹ́yìn wípé ibi tọ́rọ̀ dé dúró, ibi tó yé èmi sí, ẹnìkankan ò ní dédé jáde pé ó yá báyìí, gbogbo ó yá ìwá ẹjá lọ bìkan, ó yá ẹnìkan ó yá wá declare, ó yá a ti ṣe personification, a ti ṣe identification, a ti ṣe móòlù ẹ̀, a ti ṣe kinní kan. Irọ́ ni gbogbo yẹn, pé rubbish ni. Ariwo àti propaganda yẹn ti pọ̀ jù. Elédùmarè ò fẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ ohun tí Elédùmarè ń fẹ́ nìyẹn. Wípé ọ̀nà míì ni kinní yẹn á gbà ṣẹlẹ̀. Wípé sọ pé yálà agbá ariwo wọn ní wọ́n ti lọ bìkan àbọ̀n ti ṣe kinní kan o, àgbọ̀ nǹkan kan o. Èmi nígbàgbọ́ pé when it is time, it's going to happen. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ ohun tó ní kálukú bá lè ṣe láti máa keep hope yìí alive. Tó bá jàdúrà náà nìwọ náà ló sì mọ́ gbà, tó jẹ́ òun náà ló sì believe nú, òun nìkan sì ló fẹ́ máa ṣe. Àwa náà nígbàgbọ́ nú àdúrà, ṣùgbọ́n àwa nígbàgbọ́ pé àdúrà, ìgbàgbọ́ láì ṣiṣẹ́ pé asán ni. So àwọn nǹkan kínkìnkín tó jẹ́ pé lára kínkìnkín kan nú ẹ̀ lélẹ̀ tí mo ṣe yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìkan náà lélẹ̀. Because a lot of people don't understand that this noise we are making online, that some people are saying we don't have a job, we don't have anything to do. That's why we are making noise. It has a lot of effects lórí wọn, lára wọn. Ìdí nìyẹn tẹ́ fi rí pé ariwo àtorúkọ Yorùbá Nation àtàwọn tó ń ṣagbátẹrù Yorùbá Nation kò kì í já lẹ́nu wọn nígbà kankan. Tó bá ti ní atẹ́gùn fẹ́ jù níbi kan, ó ti ṣí àwọn páànù lé lọ, wọn náà wọn Yorùbá Nation ni. Ìjì omi fẹ́ jà níbi kan, wọn náà wọn Yorùbá Nation ló fẹ́ ṣe. Ìdí nìyẹn. Atótónu àtàriwo tá à ń pa yìí, àtohun tí àwọn bàbá yẹn ń ṣe, òun ló ń fa pé kán máa dárúkọ. Wọn ṣe máa dárúkọ Afẹ́nifẹ́re pé Afẹ́nifẹ́re ló fa kíní àbí ló fẹ́ ṣe. Wọn ṣe máa dárúkọ gbogbo àwọn jẹgúdújẹrá tán ti máa ń lérí, tán máa ń parọ́ pé àwọn ń gbẹnu ọmọ Yorùbá ṣe kíní kan àbí sọ̀rọ̀ tí wọ́n ṣe nǹkan kan. Wọn ṣe máa lé àwọn yẹn mú kán máa pariwo wọn.
ibi tẹ́ ti máa mọ difference nìyẹn. Kí ni àwọn tó ń pariwo Yorùbá nation ṣe kó tó di pé wọ́n lọ attack olóyè nílé nígbà tán lọ attack wọn? Èmi àti yín a ti ráwọn kan tó sọ pé Yorùbá nation slow, wọn ní blueprint, wọn mọ nǹkan tó ń ṣe. Èmi àti yín a ti rí atrocity ọ̀ràn tí wọ́n dá, ẹjọ́ ṣe gbọ́ kán pariwo wọn, ṣe rí wọn, ẹ̀rí kan lé wọn ká. Lẹ́yìn àwọn tó lọbẹ̀, àwọn tó gọ̀, àwọn tó gọ̀ tó lọ síbẹ̀ tán ránṣẹ́ dé tòrutòru tán ti mú, tán ti jù sí gáló, ṣe rí wọn kán pariwo wọn àbí kán lé wọn ká. Even nígbà yẹn ariwo ta lẹ gbọ́ tí wọ́n ń pa? Àwọn tán náà wọ́n ń ṣe Yorùbá nation yẹn ni. Kó tó di pé fúnra ra wa afẹnugbara wa lẹ̀ pé rárá o, ẹ má dárúkọ wa, àwa kọ́, ẹ mọ àwọn tó ṣe, ẹ má dárúkọ wọn, ẹ sì mẹ́ni tó ń ṣagbátẹrù wọn, ẹ mẹ́ni tó wà ń jẹ. Ṣé ẹ gbọ́ kán dárúkọ ẹ̀ dẹ̀ ní? Ṣé ẹ gbọ́ kán náà ń wá? Ṣé ẹ gbọ́ kán pariwo ẹ̀? So ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà ó yé yín, ṣùgbọ́n torí ìbàjẹ́ tẹ́ fẹ́ ṣe, torí ìbàjẹ́ tẹ́ fẹ́ ṣe, torí àbòsí tẹ́ fẹ́ ṣe, kò jẹ́ kẹ́ ẹ dó sídìí òótọ́. What just took place today, Mayegun, what you just did today is uncalled for and is unnecessary. It's uncalled for and it's not necessary because there is no ramification for it. There is no reason whatsoever that this should have taken place. Even if you have had something and you believe it is the truth, do you have the evidence to prove it? Do you? Most of us that are agitating for a sovereign Yoruba nation, we are not telling people on our platform, oh, go and protest, because we want people to know, you have the right to protest under the fundamental human rights. But ohun tá a gbé dání gangan tá à ń ṣe ó yàtọ̀ sí ohun tí àwọn tó náà wọ́n fẹ́ ṣe protest fẹ́ ṣe. It's not the same thing. So it will be a conflict of interest for èmi gan tí mi ò ń ṣe olórí nínú ìrìn àjò yẹn to now come out and say Yorùbá nation ó yá ẹ jáde ẹ já lọ o, ẹ já lọ join wọn o. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ẹni torí ẹ̀ bá pé tó bá ń gbọ́ wa ń lé gan ni táwọn ilé gan mọ nǹkan tó kàn. Ṣé wọn gbọ́ nǹkan táwọn ẹni tán fẹ́ protest ń sọ ni? Àwọn ẹni tó fẹ́ protest believe nínú wa Nàìjíríà. Wọ́n dẹ̀ believe pé Nàìjíríà gbọ́dọ̀ continue. Òun náà wọ́n fẹ́ stage protest àwọn lé lórí. Bọ̀ àwa ń sọ pé ó ti tó gẹ́ alùbàtà ìdarin oko ò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. Àwa fẹ́ máa lọ ni. So nǹkan méjì tó yàtọ̀ síra wọn gédéǹgbé ni. But at the same time, owó ìdówó lọ́nà ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni. So none of us has ever come out to be against the people that wanted to protest. Èmi dẹ̀ máa ń tẹnu mọ́, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo ní tí wọ́n bá ń sọ pé olóyè ló ń kó àwọn èèyàn kan lóhun tán máa sọ àtòhun tán máa ṣe, àbí bàbá Akíntóyè ló ń sọ fáwọn èèyàn lọ ṣe báyìí, mo ní ẹ yọ mí kúrò nínú àwọn tẹ́ ń sọ yẹn, mi ò sí ńbẹ̀. Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mi ò bá olóyè sọ̀rọ̀ one on one rí, mi ò bá bàbá Akíntóyè sọ̀rọ̀ one on one rí. Kò dẹ̀ sẹ́ni tó ń jíṣẹ́ bàbá Akíntóyè fún mi pé bàbá ní ká lọ sọ báyìí. Kò sẹ́ni tó ń jíṣẹ́ olóyè fún mi pé olóyè ní ká lọ sọ báyìí. Bó tiẹ̀ jẹ́rú iṣẹ́ yẹn fún mi, tí ò bá ṣe nǹkan tó dáa, ojú ẹsẹ̀ ni màá sọ fún ẹ pé mi ò lè jẹ́rú iṣẹ́ yẹn. Ohun tí mi ní ṣe ni pé mi ì ní bú wọn, bọ̀ èmi ò ní jẹ́rú iṣẹ́ yẹn tó bá ti jẹ́ ohun tí ò dáa ni. Not to even talk of, mi ò gbọ́ rí. Kì í dẹ̀ ṣe pé mi ò mọ àwọn èèyàn tó súnmọ́ wọn o. Bí nǹkan bá rújú, tí n bá fi pé okay, maybe something happen, mo fẹ́ information, mo mọ àwọn tí mo lè pè. Tàì bá wọn sọ̀rọ̀ àbí tàì máa bá wọn sọ̀rọ̀ directly, kì í ṣe tàì mọ ọ̀nà tí mo lè gbà máa bá wọn sọ̀rọ̀. But because it is not necessary right now, ó ń ṣe ohun tá à ń ṣe nìyẹn. Ohun tí gbogbo wa gbé lọ́wọ́, ẹ jẹ́ kí n máa ṣe tèmi mo ṣe ń ṣe yìí. Àwọn náà ń ṣiṣẹ́, àwọn tó kù náà ń ṣiṣẹ́. Ìjọ tí pàdé bá pa wá pọ̀, tá a bá ti sọ̀rọ̀ ń pàdé, kó ní kálukú tún túká ká máa lọ.
ohun tó ṣe kókó ni pé ohun tá à ń fẹ́ kárí gbà kó bọ́ sí kẹ́mí nǹkan kan nu wá dẹ̀ máa lọ àdúrà tèmi nìyẹn. So tó bá fẹ́ dúró sórí premises pé nǹkan tó sọ fún wọn pé kán máa sọ ó ní wọ́n ń sọ, mo fẹ́ jẹ́ kó lọ dá ẹ lójú pé àwa kan wà wọ́n ti gé Àṣàkẹ́ wa létí lọ. Nobody is telling us what to do, what to say or what not to say. Bọ́rọ̀ bá ṣe rí ojú tá a bá fi rí làwa fi ń gbé láti ń sọ. Ẹni tó bá máa ṣe Ọlọ́run ló máa ní ìgbà tó yẹ kí n pe àkíyèsí olóyè sí nǹkan pé mi ò jáde wá ṣe mo ṣe. Òun lẹlòmíì sọ mí dọ̀tá sí tí mi ò dẹ̀ kíà tí mi ò rán anybody. Allah ló máa fokọ ọ̀lẹ hàn. Mo mọ̀ pé tó bá dọjọ́ iwájú ohun tí mo ṣe bó bá jẹ́ dáadáa ni tó bá jádùá ló yẹ káwọn èèyàn máa ṣe fún mi wọ́n á ṣe fún mi. Bó bá dẹ̀ jẹ́ ìdàkejì ẹ̀ ni wọ́n á ṣe fún mi. Gbogbo èyí tán bá wá ṣe fún mi inú méjèèjì Elédùmarè tó rínú tó dẹ̀ mọ bí nǹkan ṣe yẹ kó lọ á wá túṣe eléyìí tó jẹ́ tèmi gangan nú gbogbo ẹ̀ tó tọ́ sí mi òun lá wá fi dá mi lẹ́jọ́ lá fi dá mi láre ló bá tán. So none of you can ever come out here and say ara àwọn ajá kìíní. No, àfẹ̀yí tí ó bá fẹ́ jẹ́ kí ìbínú Elédùmarè kó sọ̀kalẹ̀ léhùn lórí ní wàràǹṣe sàmbi tó bá ti ń sọ tó bá ti ń ṣe lókù. Nítorí pé mi ò bá anybody inú yín ṣàbòsí mi ò sá sẹ́yìn ká kan. If you say anything to me, I ask you, bring the evidence, let me see. If you don't have the evidence, forget it. There's nothing to talk about. If you have the evidence and you can let me see it, and I can verify it, wá wò bóyá mo lè sọ̀rọ̀ bóyá mi lè sọ̀rọ̀. Wá wò bóyá màá dá sí bóyá mi ní dá sí. Èmi ò ní ṣe bí àwọn kan tó máa ní mi ní sọ̀rọ̀ àbí màá dákẹ́. No, mi ò ní dákẹ́. Màá sọ̀rọ̀ tó bá yẹ kí n sọ̀rọ̀. Kì í ṣe torí pé mi respect ẹnìyẹn, kì í dẹ̀ ṣe pé torí pé mo fẹ́ bú ẹnìyẹn, but torí pé kí ọjọ́ ọ̀la kó má bàjẹ́. And then tó bá dọjọ́ ọ̀la tẹ́nìyẹn bá tún ṣe nǹkan tó dáa tí bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ káwọn èèyàn máa sọ fún pé gbẹ́nu ẹ dákẹ́ àti mọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe nu. Mo fẹ́ jẹ́ kí n lè lẹ́nu ọ̀rọ̀ ń gbogbo ìgbà. Nítorí pé bó bá ṣe tí ò dáa àbí tó bá ṣe tó kù díẹ̀ káàtó tí bá tọ́ka sí pé ohun tí lágbájá dẹ̀ ṣe yẹ já fojú báyìí wò. Tó bá dọ̀la tó bá ṣe tó bá dáa bí mo bá jáde bí bá gbàlù tí bá ń jó bẹ́nikẹ́ni bá yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò bí n bá bẹ Elédùmarè pé kó bínú sí ẹni bẹ́ẹ̀ yóò bínú sí torí mo ti kó àkóyawọ́ mo ti nà tán mi ò ṣe rìkísí ní ilẹ̀ ṣàbòsí. Ṣèbé mi ni mo point out nígbà tí mo ní ó dẹ̀ kù díẹ̀ káàtó ń bí. Ó wá ṣe dáadáa mo wá gbàlù mo wá ń jó ó wá ní ìwọ fẹ́ pè mí lẹ́jọ́ àbò fẹ́ fẹjọ́ mi sùn kà ó ti rí pé ó ṣẹ̀ mí bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ ṣe lẹ́dàá mi. So then if you are saying what you are saying, so ó sọ pé gbogbo wa tá wà nínú Yorùbá nation láti gbàbọ̀dè àbí gbogbo wa láti lọ ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba jọ èló náà fún wa níbo ló wà tó ti rí wa tá a gbà á ta ló fún ẹ ní information àwa mélòó ló gbọ́ pọ́n délé wa tẹ́bi ń pa tán fún lówó àwa mélòó because most of us máa ń gbàgbé pé ohun tá à ń pè ní Yorùbá nation yìí ó fẹ̀ gan ó ju gbogbo wa lọ ó ju èmi tí mo jókòó tí mo sọ̀rọ̀ yìí lọ ìwọ gan tó sọ gbogbo rándanràndan tó sọ yẹn ó ju ẹ lọ ó ju gbogbo wa lọ pátápátá ìdí nìyẹn téèyàn kan ò lè máa sọ pé èèyàn kan ló ṣe kinní kan tó wá mú gbogbo èèyàn tó ní báyìí ní kẹ́ máa ṣe no kò sí bó ṣe fẹ́ dí gágá tó fẹ́ dí gàgà tó ọ̀nà ìdí mọ́jọ́ bọ́jọ́ bá ti là àwa kan a ṣe tiwa b'Elédùmarè ṣe fi rán wa ni èèyàn kankan ò lè kó wa nípa ìyá ká mọ́ra pé yá dandan báyìí ló lọ ṣe ó dòódì ìgbà tí ó fi dì bẹ́ẹ̀ yẹn wáyà mọ̀ rí mi màá wá sọ tẹnu mi ń ta ni ẹ ṣe bàbá mi àrólé Odùduwà á ti mọ̀ tipẹ́tipẹ́ wípé yes ó ti wùwà ẹ̀ ó dẹ̀ ti ṣèṣe ẹ̀ bọ́ṣẹ́ mọ̀ èèyàn tẹ̀sí máa ń wo tirú ọjọ́ kan tí nǹkan ṣì ń dùn tàjọ ń bára wa ṣe ó ní respect tó ṣì ní tó wà lẹ́gbẹ̀ẹ́ kan
gbogbo respect yẹn ló dàbí pé ó ti ń jù sí gọ́tà sí ó ti ń gbàgbé. So èmi kàn fẹ́ jẹ́ ká establish kinní kan ọmọọba ìjagun bí ẹrú a sì máa respect ara wa máa sọ̀rọ̀. ṣùgbọ́n if need be if we need to go to the gutters with each other kò ní dà o kò ní dà. So gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ jẹ́ àgbàlagbà tẹ́ ẹ dẹ̀ máa ń láìkẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ẹ máa ń láìkẹ́ máa ní ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ this is the time now. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ lè bá ọ̀gbẹ́ni sọ̀rọ̀ tẹ́ lè call ẹ̀ to order tẹ́ bá sọ̀rọ̀ ní ìsìn. Kì í ṣe pé gbà tó bá wá yíwọ́ tán tó bá wá di pé everybody ń jáde everybody ń sọ̀rọ̀ kẹ́ wá ní àwọn ọmọ yìí gbọ́rọ̀ wọn lójú tì kò ní dà. Àkókò ní ìsìn gbogbo ẹni tó bá rò pé nǹkan wà tán lè ṣe sí tẹ́lẹ̀ rò wípé ẹ lè bá ọ̀gbẹ́ni sọ̀rọ̀. Èmi ò ní kó má sọ òótọ́ tó bá ní lọ́wọ́. Don't get me wrong o. Ẹ má get me wrong. If he has anything that proves his point, I'm talking about valid evidence tó ṣe lọ verify tó dẹ̀ máa fìdí gbogbo ohun tó ń sọ múlẹ̀. Why not? Continue saying it. But provide the evidence. Jẹ́ káwọn èèyàn rí jẹ́ kán verify ẹ̀. You might be surprised. O lè rí nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì náà tó máa join ẹ pé àṣé bó ṣe rí rèé. But you cannot just come out kẹ́ máa spit sputum jáde lẹ́nu kẹ́ máa sọ̀rọ̀ anyhow without concrete evidence kò dáa náà. Ok, èwo ni ká sọ mbẹ̀? Ṣé ti àwọn nǹkan tẹ́ni ti lose ni ká sọ ni? Àwọn ẹ̀mí tó lọ ni mò ń sọ o. Right? Àbí ti dúkìá tó lose ló fẹ́ jẹ́ ká wò? How much did you say they gave to Baba to pay his rent in Kutonu or to feed him or anything? How much is it? Show what in life àwọn èèyàn wọ̀nyí ni. Even if it is your own personal money tó mú jáde lápò ẹ̀ tó fi ṣe wọ́n lóore. Show what pé kó wá jáde lénìí kó máa wá sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Not to even talk pé it's not your personal money now. Àwọn èèyàn dáa ni ó béèrè ó ní ẹja ṣe nǹkan báyìí àbí wọ́n ní nǹkan báyìí ó wù mí ká ṣe nǹkan báyìí. And you ask for help. People contributed. Okay, fine. But that doesn't mean it's your money and then that gives you the right to talk to anybody anyhow. No. Tó bá fẹ́ mọ̀, lọ gbé ẹlòmíì kó gbé kalẹ̀. Kó kàn déédéé ní káwọn èèyàn wá máa contribute. Má parọ́ fún rẹ, sòótọ́ fún rẹ, kó wá wòye táwọn èèyàn máa contribute. Ṣé bá ráwọn èèyàn tó ń gbéyàn wá lórí ẹ̀rọ ayélujára tó ń tọrọ? Ṣèbí ndíyìn yẹn tó jẹ́ pé lómi ọgbọ́n ló ń dá sí, kò ní gbéyàn tí ò lórúkọ wá. Ẹlòmíì lórúkọ, iyì ti wà, orúkọ ti wà, kò kàn sówó ni. Irú wọn lẹ́rìí tí wọ́n mọ̀ gbé wá. Ó ní ẹ wo lágbájá o, ìyá ń jẹ́ o. Bẹ́ẹ̀ ṣe mọ̀mọ́ tó kinní kan because wọ́n ti mọ̀ pé ẹni tó máa tajà nìyẹn. Ẹni tó lórúkọ táwọn èèyàn mọ̀ dáadáa nìyẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa dáwó lẹ̀ fún. Ṣé bá rí wọn tán gbé ẹni tí kò fi bẹ́ẹ̀ ṣe lọ, òun lẹ́ ṣe rí tádà pé owó yẹn ò lọ sókè kò pọ̀. Because people tend to do things based on what they know, whom they know, and how much love they have for that person. Tó bá ti ń di èèyàn méjì, mẹ́ta, the more tí àwọn èèyàn máa gbọ́nwọ́ síbẹ̀. Not to talk of, you are talking about a whole struggle tá a fi sọ orí ilẹ̀ Yorùbá. It's not your money, my friend. It's not your money. Stop it. It's not your money. That's arrant nonsense. Stop that stupidity. Stop where? Obojumu. It's not your personal money. Wọ́n fún ẹ pé kó fi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ san ládàá tiẹ̀ fún ẹ lórí ìgbésẹ̀ tó gbé àtòrè tó ṣe. Don't forget that. But don't act as if it's your money. You took the money out of your pocket and gave it to them. Moreover, these people didn't beg you. They didn't ask for it. Okay, o lè máa gbọ́ pé wọ́n ní wọ́n rówó lé wọn san àbọ̀n fẹ́ sanwó lé wọn.
wọ́n gbégbá bára náà wọ́n wá bẹ́ẹ̀ náà you offer to help which is a good thing bọ́mọlúàbí ṣe máa ń ṣe nìyẹn bọ́mọlúàbí ṣe máa ń ṣe nìyẹn but kò í ṣèwọ ọmọlúàbí after the deed has been done you did a good deed but now you are turning around and you are messing it up tán bá tiẹ̀ wá ṣẹ̀ ẹ̀jẹ̀ àgbà kan tiẹ̀ ṣẹ̀ pé ohun tó ń sọ ẹ̀ ó rí bẹ́ẹ̀ lóòótọ́ ó dẹ̀ lẹ́rìí so what has that got to do with the money? bẹ́ẹ̀ ni bàbá mi Ṣọlátì that is his exact point if I understand him pé olóyè ò declare pé Yorùbá nation wọ́n darapọ̀ mọ́ wọn pẹ̀lú protest àbí and ẹni tó lójú ń tì ẹni tó lórúkọ làbùkù ń wá kiri àwọn èèyàn ń wá ẹni tó máa mú bíi scapegoats ṣé ẹni tó ti wá ń fojú sùn tẹ́lẹ̀ tó ṣe pé ìgbà tọ́rọ̀ ò tiẹ̀ tí ì débí wọ́n ti fẹ́ máa dárúkọ wọn then ṣé àwa tá à ń ṣe Yorùbá nation tó ti pé ìgbà tọ́rọ̀ ò tí ì lè débí wọ́n ti fẹ́ máa fi protest yẹn pórí Yorùbá nation ká tó pariwo síta so how do you expect us to now come out lórí nǹkan tá a mọ nǹkan kan nípa ẹ̀ tí ṣe àwa la ṣe agbátẹrù ẹ̀ tí ṣe àbáyàn kankan ṣe pàdé pé ó yẹ wá ṣe protest o ṣùgbọ́n ẹ mọ̀ sọ pé àwa la fẹ́ ṣe o but now you are expecting pé kán jáde kán wá pariwo pé kí ló tún fẹ́ káwọn èèyàn ṣe okay Mayegun let's assume you don't know me you never saw my show you never listened to my show go on my page and look at my previous shows for the past 1 week go and listen to what I was saying ìgbà táwọn wèrè kan láwọn ṣe orò jáde go and listen to what I said okay no it is these people's rights ìyẹn ló ń fìdí ẹ̀ múlẹ̀ fún ẹ pé kò sẹ́ni tó sọ fún yàn kankan nu Yorùbá nation pé ẹ lọ máa sọ pé kán má ṣe protest no none of us was saying that àwọn èèyàn tí mo tiẹ̀ gbọ́ tán fẹ́ máa sọ̀rọ̀ tó fẹ́ dàbí pé ó fẹ́ farapẹ́ mo jòkó ọ̀rọ̀ sí wọn immediately pé ẹ stop ṣe bẹ́ẹ̀ kò yẹ kán máa bá yín nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí ló kan títí yín nínú ẹ̀tọ́ ọmọnìyàn àwọn èèyàn wọ̀nyí lóhun tí wọ́n fẹ́ ṣe ló wà. So what is the problem? tó máa wá di pé èèyàn kan máa wá jáde á wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ṣákaṣàka á ní irọ́ ni wọ́n ń pa mo ti sọ pé irọ́ ni wọ́n ń pa. The fact that you are no longer playing a leading role or a strong role in that group anymore does not mean you have to come out and tarnish their image to dismantle whatever they are doing. No, it's not right. Just like whatever you are doing in your group with the people that went with you, that are still with you, just as I will not allow anybody to come there and say anything about you guys. The same way I would tell people if they talk about you, no, leave them alone. They are doing their own thing the way they believe to do. They are not your enemies. And the same thing is applicable to you and your group. Under no circumstances should you come out without real proof, I mean real evidence, and start passing allegations and throwing stuff around. Àwọn nǹkan tí ò nídìí, tí ò lẹ́rìí, tí ò tẹ̀ ní any meaning. You people will just sleep and wake up one day and just come out and say, I'm going to make noise today. I'm going to say this. Ṣé tó bá délẹ̀ tán, a máa rá àwọn kan máa tún jáde wọ́n mọ̀ kọrin Yorùbá ronú, ọmọ Yorùbá ló tún ti ń bára wọn jà, wọ́n ti lọ ṣe ra wọn, gbéra wọn lọ court. But is this right? Is this right? Àníṣe gbogbo gbólóhùn gbogbo ohun kan máa ní Yorùbá òmóore, ó wá sọre fún Yorùbá, wọ́n fi san fún ọ rí olóore Yorùbá ni Yorùbá máa ń pa. A ní lórí títí wa a ti sọ di olúfimọ, ó ti parí. Nobody is going to do that, and nobody is going to say that. Irọ́ là nípa a máa sòótọ́ fúnra wa níbi tó bá yẹ ká ti sòótọ́ fúnra wa. Bọ̀ pé èèyàn kan ó tún máa jẹ́ kó máa continue àwọn ìtàn àwọn ọ̀rọ̀ rándanrandan pé Yorùbá yìí forí sanre fún yàn. Ó ti dópin. Ó ti dópin lọ́dọ̀ títí wa. Gbogbo ẹni tó bá ní status quo yẹn máa continue pé bẹ́ẹ̀ ni ó ṣe mọ rí ńlẹ̀ Yorùbá á jọ mú nǹkan lẹ̀ ànígbà fúnra wa. A sọ pé
ara irú ẹ̀ náà lọ̀rọ̀ tá a sọ pé kí ọmọ ṣoore lóṣòtì tó bá ti ṣoore ó ṣoore move on. Mo ti sọ several times má dẹ̀ tún máa tún sọ. Bí bàbá Akíntóyè bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà wọ́n bá jí lọ́la tán bá ní ẹ̀yin èèyàn mi ẹ̀ gbọ́ mi ò rìnrìn àjò yìí mọ́ mi ò ṣe struggle yìí mọ́. I will open my heart, I will bow my head, and I will salute them. I will say kudos for what you have done so far. Má dẹ̀ wò bóyá máa tún rẹ́ lómi tó lè tẹ́rí sí tó tún lè try báwọn náà ṣe ṣe so that we can continue. But I will not hold any grudges against them. Nítorí pé kí ni? Kò sẹ́ni tó gbéṣẹ́ rán wọn. Kò dẹ̀ sẹ́ni tí kò sówó tá a lè fún wọn tá a lè sọ pa fún wọn ní nǹkan. Because ohun tó ń ṣe bí ìgbà téèyàn fi ẹ̀mí ẹ̀ tó fi ń rìnrìn àjò ni. Ọ̀rọ̀ wọn dàbí sójà tó ń gbowó gọbọi tán ti sọ pé iṣẹ́ tó gbà ẹ́ iṣẹ́ mi ni o iye tá a mọ̀ san fún ẹ ní o àmọ́ gbogbo nǹkan tó bá ti dé bá ẹ ń bẹ̀ tọ̀ ó bá ṣẹ́ yẹn wá ni o bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí òun la ṣe ń fàdúrà tì fún wọn pé aláwa àti wọn sẹ̀ gbogbo kínní ìgbà tó bá délé àjọ sójú wa ni àní pàdánù kankan nu wọn àti bàbá gan Elédùmarè gan á tún wo ọlá ọjọ́ òní á wo ọlá gbogbo ìwọ̀sí àti ẹ̀gbin tí gbogbo èèyàn tán ti fi rẹ́ bàbá Professor Adébánjí Stephen Akíntóyè lára á bá mi dá ẹ̀mí bàbá sí kò wá ní dá ẹ̀mí wọn sí nínú àárẹ̀ o kò ní dá sí nínú àìsàn o ara wọn á le kokoko bó ṣe le bá a ṣe mọ̀ wọ́n ìgbà tá a bá gba ilẹ̀ Yorùbá á sojú bàbá sẹ̀ lọ́lá gbogbo àbùkù ẹ̀gbin tí oníkálùkù ti kó rọ́ bàbá yẹn lára Ọlọ́run á bá wa wo ọlá yẹn á bá wa dá bàbá sí ìṣe ilẹ̀ Yorùbá ìṣoríire ilẹ̀ Yorùbá á sojú bàbá Akíntóyè láṣẹ Èdùmàrè bákan náà ni mo gba àdúrà yẹn náà mo gbà fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà gbígba ilẹ̀ Yorùbá kò ní ṣe ẹ̀yìn wọn láṣẹ Èdùmàrè wọn ò wá ní wà lórí wheelchair wọn ò ní wà ní dùbúlẹ̀ àìsàn ojú òsì ní relédè wọn ọwọ́ ò ní relédè wọn ẹsẹ̀ ò ní relédè wọn gbà tá a bá gbalẹ̀ Yorùbá lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè wọn sì ní sọ fún wọn pé tiwọn báwo ni wọn ní fọwọ́ rọ́ wọn sẹ́yìn nígbà tá a bá gbalẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó kù náà tèmi ò mọ orúkọ wọn tọ́jọ́ wà ń bẹ̀ tọ́jọ́ ń ṣe ṣùgbọ́n tẹ́lẹ̀dùmarè ọba tó ṣẹ̀dá mi tó mọ̀ wọ́n mò ń gbà ládùúrà fún gbogbo wọn ìkankan nu wọn ò ní pẹ̀lú yóò sojú gbogbo wọn. I'm not being emotional with this. If only you will bring out your evidence. Show us, bring out the proof. Let's see the proof. Then I will know if you are telling me the truth. But don't just come out and throw caution to the winds and throw words around and think everybody will be fooled by that. Is it possible? Kán pa odidi baálé ilé méjì sínú ilé èèyàn kán má gbókù wọn kalẹ̀ up till now. And you have the God to be saying pé ẹni yẹn wọ́n ti rà á ó ń bájọba ṣe papọ̀. Ẹ já máa bẹ̀rù Ọlọ́run náà. Ẹ já máa bẹ̀rù Ọlọ́run tá a bá tiẹ̀ bẹ̀rù ara wa mọ́ ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ já bẹ̀rù Ọlọ́run nínú gbogbo ohun tá a bá ń ṣe. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Moreover, èmi nígbàgbọ́ pé you have so many people you could have contacted and talked to and do your findings. And when I say that, I'm not talking about people that have decamped, that are doing other stuff, that you know that when you call them, they will tell you lies. They will tell you what they believe you wanted to hear. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀, wọ́n ti mọ ohun tó fẹ́ gbọ́, tó gbà tó bá pè báyìí, irú story yẹn náà máa gbélé ẹ lọ́wọ́. Because ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ni pé their own dirty jobs tí wọ́n lè ṣe wọ́n ti rẹ́ni tó máa bá wọn ṣe nìyẹn wọ́n máa tiẹ̀ síta kó lọ máa ṣe they don't have to send you pé ọ̀yá lágbájá lọ bá wa bú àbí lọ bá wa parọ́ mọ́ but the mere fact pé you are seeking for information they will give you wrong information and say ó sojú mi àbí we have the evidence but you see the main thing is you need to ask them ohun tá a bí àwọn kan jọ kínní àná nìyẹn nígbà tán ń ṣe múmúmú sí wa létí
tó ń kùn létí wa tó ń lọ tó ń bọ̀ ok ẹ rí ohun tẹ́ ẹ̀ ń sọ yìí ẹ mú jáde ẹ jẹ́ ká rí i ẹ̀rí yẹn wà màá mú wá ẹ fún wa di next week ok in 2 weeks time màá mú wá ẹ̀rí yẹn la béèrè títí tí wọ́n rí mú jáde and when I'm not a fool at my age kéèyàn kan máa ṣẹ̀ṣẹ̀ parọ́ fún mi a jẹ́ pé mi gan ò mọ nǹkan tó kàn mọ́ nìyẹn but bring the proof out show people the proof then we will know pé kí ohun tẹ́ni sọ òótọ́ mà ní ẹja tanná sí kinní dáadáa ká wò dáadáa torí kí nǹkan tó bàjẹ́ jìnnà ẹ jẹ́ ká tètè ṣàtúnṣe sí then irú ẹ̀yin tẹ́ tètè pè wá sákìyèsí tẹ́ sí wá ń gbẹ́rẹ́ pàkọ́ tẹ́ fún wa lẹ́rìí á lù yín lọ́gọ ẹnu á kí yín káre ẹ ṣe ọmọ Yorùbá àtàtà ẹni tí a bá dẹ̀ bá rú aṣe má ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ á pè é bọ́ nínú ìfẹ́ èmi máa ń tẹnu mọ́ màá dẹ̀ máa tẹnu mọ́ we chastise ourselves with love ìyẹn fún ẹni tó ṣe tán tó mọ̀ pé yes mo ṣe nǹkan tí ò dáa tó dẹ̀ wà sóbà kò ń ṣe tó ń ṣagídí abẹ́ni tó ń lo ògbójú pé no ẹ gbà mí padà bẹ́ẹ̀ náà ni kò sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ no ìyàtọ̀ wà láàrin ẹ̀ wọ́n gbà ẹ́ padà gan bó rò pé ó wà ń bẹ̀ ó ń tanra ẹni àwa kan sì ń wò ẹ́ pé no there is nobody here dóra ti rí wà ẹ́ àti mọ irú èèyàn tó jẹ́ iná ìṣiṣẹ́ ọ̀dẹ̀ ní jó ọmọ wa lẹ́ẹ̀mejì mistake yẹn lọ́pọ̀lọpọ̀ máa ń ṣe kí ọmọ Yorùbá ò dáa Yorùbá máa ń takora wọn yes a máa takora wa báwọn kan bá fẹ́ wà wá wọgbó àwa kan máa steer yín bá pé no àwa ò tẹ̀lé yín lọ because kò bójú mu kò dẹ̀ right that is why people will say Yorùbá máa ń takora wọn kì í ṣe Haúsá kì í ṣe Igbo tó máa ń tanra wọn tó mọ̀ pé nǹkan yẹn ò right kò dáa ṣùgbọ́n wọ́n á ní we are all going to the same we are doing the same thing at the end of the day wọ́n á wá ara wọn wọgbó wọ́n á ṣẹ̀ máa wá struggle wọ́n á máa lament. ó lójú ọ̀rọ̀ tí èèyàn máa ń sọ pé ara rú ẹ̀ ni ìgbà táwọn kan ń ṣọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ ọmọ wa ni ẹja dìbò fún tá à ń pariwo pé ó tọrọ wa kàn kọ́ yẹn òun kọ́ yẹn ń sìn tó kọ́ yẹn ń sìn tó délẹ̀ ń sìn ó délẹ̀ tó ń sìn wọ́n fi tipátipá mú gbogbo wa wọ́n kó wa ní pápá mọ́ra nípa ìyàká pé dandan ojú ò gbọ́dọ̀ ti Yorùbá ṣé à sọ fún wọn kọ́rọ̀ tó dé gbogbo ibi tó dé yìí ṣé à pariwo ni ká sọ fún wọn ni. These are the things we tell each other every day. We talk about it every time. So how much longer are we going to keep doing this to each other? And let's be frank with ourselves. This is not about Yoruba. This is about individual characters. Stop putting it on Yoruba people. It's not Yoruba people. Dídìrín wèrè míì náà tán bí tó ní Yorùbá làwọn òbí òun tán bí sílẹ̀ Haúsá tó dàgbà sáàrin àwọn Haúsá yóò dé yóò mọ wá sọ fún wa ń bí pé Haúsá dáa gan wọ́n ṣe ń ṣe ńlẹ̀ Haúsá nì ṣé wọ́n sọ fún ẹ pé culture kan lájọ ní ni ẹ̀yin wèrè náà kí wọ́n wọ̀nyí. We don't have the same culture. We don't have the same tradition. Wọ́n bí ẹ sílẹ̀ Haúsá ibẹ̀ ló dàgbà sí so culture Haúsá ló mọ ẹ lára ló máa gbá àárín wọn náà if they please you lójú kò sáàrin wọn kó máa gbé bẹ̀ fi wálẹ̀. Ẹ̀sìn wọn ló dáa jù culture wọn ló dáa jù then go and stay there and practice it leave us alone. Ẹ fi wálẹ̀ pẹ̀lú nǹkan táwa mọ̀. Okay, Igbos are the nicest people on earth. Fine. Make them your friends. Live with them for as long as you want. Leave us alone. Leave us alone. It's not by force. O like culture Igbo. Àwọn ọmọ Igbo ló lóòótọ́ jù. Àwọn ló ṣèyàn jù. Fine. Then go and mingle with them. Leave us the Yorubas alone. And don't pop nose into our affairs. Leave us alone. Kò ń ṣe dandan náà. Wọn kì í ṣu ẹran mẹ́ran kí kan wá kankan pa. And it's not by force.
àwa tá à ń ṣe Yorùbá nation gan tá a bá jáde tá a bá condemn protest yẹn tá a bá ní káwọn èèyàn má jáde tá a bá là ní ọwọ́ bẹ́ẹ̀ à ṣe. We have the right to do so and nobody should say anything to us because ohun tí wọ́n ń sọ tí wọ́n gbé ohun tó fẹ́ ṣe lé lórí kò bó ohun táwa ń ṣe mu. But have you seen us come out and say that? Nítorí pé àwa nígbàgbọ́ pé Elédùmarè mọ bó ṣe ń tò nǹkan ó dẹ̀ mọ bó ṣe ń ṣe nǹkan. A nígbàgbọ́ pé ó lè jẹ́ pé ohun tó fẹ́ ṣe yìí gan ara àgbésẹ̀ Elédùmarè láti yanjú ọ̀rọ̀ tọ̀dọ̀ tiwa ni. So we have no objection to the protest itself. The only thing we objected to and we are saying is ẹ ṣe peaceful protest yín, ẹ má jalè, ẹ dẹ̀ má bà property tó wà ní ilẹ̀ Yorùbá jẹ́ ṣàtijàyọpá gẹ́gẹ́ bí ọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ tí ò fẹ́ bà lé bàbá ẹ̀ jẹ́. Tá bá ní kán má bà ìwọ̀nba nǹkan tó kù nínú ìlú wa kán má bà jẹ́. Àwọn wèrè ìnàkí tó ń sọ pé kán gbàlú wọn lọ kán má ṣe protest nílẹ̀ Yorùbá ẹ rí bá ṣe ń takò wọn tá gbá tí wọn ta ní kán gbẹnu wọn sọ̀hún. Wọn ní right láti sọ bẹ́ẹ̀ fún wọn níwọ̀n bá àgbà tán bá nígbàgbọ́ lórí one Nigeria. Wọ́n ní láti rántí pé ara one Nigeria lọmọ Ìgbò wà, ara one Nigeria ní Fúlàní wà. A dẹ̀ ń jẹ́ ó yé wọn wípé ìdí nìyẹn tá a fi sọ fún wọn pé kí Yorùbá lọ dá dúró ló máa dá ara ohun tá à ń sọ nìyẹn. Is that not what we've been saying? Pé so ẹ fi wọ́n lẹ̀ ẹ jọ ń ṣe protest wọn. Constitution Nigeria fàyè gbà wọ́n pé ibi tí wọ́n bá ń gbé wọ́n ní right láti ṣe àwọn certain things. Now nínú fundamental human right wọn ó ní fífi ìfẹ̀hónú hàn ló wà nígbà tán bá rò pé yà ń jẹ àwọn. Òfin Nàìjíríà dẹ̀ fàyè gbà wọ́n pé gbogbo ibi tí wọ́n bá ti ń gbé ni wọ́n lè ti exercise fundamental human right wọn. Ṣebí yẹn là ń tọ́ka fún gbogbo àwọn tó ń sọ pé wọn lè ṣe protest nílẹ̀ Yorùbá pé rárá o. Gbogbo àwọn tó gbòòrò jáde gbogbo wọn la ṣàdúrà fún ibi tó ti yẹ. Gbogbo wọn la ṣèdàkejì àdúrà fún ibi tó ti yẹ. So what else do you want us to do? Ọ̀pọ̀lọpọ̀ gan tí ò ṣe Yorùbá nation tẹjọ believe nínú one Nigeria àbí tẹjọ believe pé àwọn tó ń ṣe Yorùbá nation wọn mọ nǹkan tó ń ṣe mọ́ ó ti yé yín tẹjọ kúrò nínú Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ gan wọn gan ló sì wà níbi tí wọ́n ń campaign pé káwọn èèyàn má ṣe protest nílẹ̀ Yorùbá. So what do you want the agitators to do? Or what do you want Olóyè Sunday Adéyẹmọ to do? Ó fẹ́ kó jáde kó sọ pé èmi ni mo ní kán wá ṣe, right? Do you think the man is a fool? Ṣé èèyàn kan wà tí wọ́n fẹ́ sun jẹ tó máa lọ fepo rárá ni? Àbí what are you talking about? Torí kò yé mi, mo kàn gbé gbogbo ọ̀rọ̀ yẹn mo dá yẹ̀wò, mo gbé sọ́ọ̀tún mo gbé sósì. Mo gbé sọ́ọ̀tún mo gbé sósì mo wò pé what could have caused this? Kí ló fẹ́ mú jáde ńbẹ̀? Kí ló fẹ́ gbà ńbẹ̀? Mi ò understand. Kí ló fẹ́ gbà ńbẹ̀? Mi ò understand. Gbogbo ìgbà tí ẹ ń pariwo òbí tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Did anybody in Yoruba nation come to attack you guys? Gbogbo ìgbà tó ń pariwo Labour Party Obi 1, Obi 2, kìíní kan. Did anybody come and say anything pé kìíní kan? Or did you see anybody in Yoruba nation fighting for Tinubu? We don't have time for that. Ẹrù títí wa tá a dìlẹ̀ ó tó wa lẹ́rù ó tá à ń sọ ni pé kán má bá wa di nǹkan kan mọ́ torí lè ta gbélé gan àti lè gbé. So why will you not bring something that has nothing to do with us? Kó wá gbé kó wa lọ́rùn kó wá máa pariwo. When I saw the write-up that somebody sent it to me and everything, I'm like, what can fa? Kí ló lè fa gbogbo rubbish kẹ̀? Irú kí lélẹ̀? And I said, okay, let's not say anything. Bóyá ní reason. Bóyá ní evidence bó ṣe ń sọ. Let's see. Nígbà tó bá sọ̀rọ̀. By listening to what you said, to an extent, I don't see you bring out any concrete evidence to support what you are saying. Everything is like hearsay, their parlor talks. Stuff that people will say just to discredit that honorable man. Right now, for as much as I know, until otherwise proven, Chief Dr. Sunday Adeyemo OOSA
is still an honorable man to me. Baba, Professor Adebanji Stephen Akintoye, until proven otherwise, is still an honorable man to me. I've not seen any trace anywhere that negates what I'm saying right now. Until somebody can bring me a concrete evidence that I will need to examine by myself and confirm the genuinity of such evidence. And I don't think we are asking for too much. If we ask you to provide proof, provide evidence, you are just saying, for whatever you are saying to carry weight, let us see the proof. Let us see the evidence. It's as simple as that now. Ọ̀rọ̀ mo fún wọn lówó oúnjẹ, mo sanwó ilé, gbogbo yẹn rubbish ni. We were all here when you did it. We all knew about it. Some of us contributed into that cause. So there's no cause for argument or for making noise on that one. Mi dẹ̀ rò pé wọ́n jáde rí tí wọ́n sọ pé ó fáwọn. I kind of want to believe they even thank you for it. Wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ now. Àwa náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. And go and check your record very well. Check the record very well. Ìgbà táwọn kan fẹ́ máa gbé mú, most of us were supporting pé ẹ fi ọ̀gbẹ́ni ilẹ̀ now. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó ń ṣe now. Because what you were doing, we believe is a good deed. So, àjáyọpá, àgbè lẹ́yìn anybody. Lọ́dọ̀ tèmi o, èmi ò jáyọpá mi lè gbè lẹ́yìn anybody. And I know some other people like that. Tèmi súnmọ́. Ó mọ̀ pé wọ́n jáyọpá wọn lè gbè lẹ́yìn anybody. Eléyìí ń sọ̀rọ̀ pé tó rántí close mọ́ lágbájá, àbí wọ́n ń pe lágbájá, àbí lágbájá ló kọ́ wọn ní nǹkan tó máa sọ. No. Get down from that horse. Títí wa ò sí mẹ́yẹn. Whatever I'm saying is my own opinion, my own words, coming out of my own mouth. Lélédùmarè ṣe ìfún mi láti sọ. Láìsẹ̀ tó kọ́ mi, láìsẹ̀ tó pè mí tó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí mi létí pé lọ defend lágbájá. Thank God, bóyá torí irú ọjọ́ òní náà nírú wa lẹ́ẹ̀ṣẹ̀ ní rí wa ká máa ṣe show lójoojúmọ́ ká máa pariwo olóyè débi tẹ́ni kí lẹ respect kó sọ. No. A lot of people believe ara àwọn ọ̀tá olóyè nìyẹn. Well, bóyá ọ̀tá olóyè ni mí, bóyá nǹkan ẹ máa mọ̀ tó bá yá. It's just that if there is nothing to talk about, there's nothing to talk about. But when there is something to talk about, there's something to talk about. Kò di dandan ká ṣẹ́rí ajáde à ń pariwo kíníkan. Irọ́ ló pọ̀ ń bẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. You that you are accusing the man today that you are making noise. Mọ iye ijọ́ tó fi pariwo olóyè ni. Mọ iye ìgbà tó fi promote olóyè, tó fi promote Yoruba Nation, tó fi promote Baba Akintoye. Is it not the same you today that you are trying to ruin their good reputation, ruin their name? Is it not the same you? So the fact that you are shouting their name or you are doing this, doing that, does not mean you are the one that love them. No. That doesn't mean you love them. Especially if you can come out without due process and proper verification on information and just open your mouth and use out whatever is coming out of there. It says a lot about you, that you never love them. Kódà now. But I don't know how long we are going to keep seeing people like this come out every now and then when it looks like everything is calming down and there's peace. Somebody will come out with some crazy statement or do something stupid. Kí ló kan Yoruba Nation pẹ̀lú pé gbogbo àwọn tán believe nínú wa Nàìjíríà wọ́n fẹ́ protest? Especially when Yoruba Nation is not antagonizing them or saying they should not do it.
Yes. The man in question has the right to come out and say, I don't know anything about it. Don't put my name in there. Just as you have the right to come out and say, don't put my name in there. Just as I have the right to say the same thing. It's not a Yoruba Nation rally. Gbogbo ẹnu lèmi gan fi ń sọ bá ẹ̀yin èèyàn. Yoruba Nation kọ́ ló fẹ́ ṣe rally. Kò sí nǹkan tó kan Yoruba Nation lọ́wọ́ àbí lẹ́sẹ̀. Ẹ má wá sọ Yoruba Nation lọ síbẹ̀. Ẹ má mú anything tó ní any symbol àbí any logo tó ní ṣe pẹ̀lú Yoruba Nation. Ẹ má mú dání lọ síbẹ̀. Ẹ má lọ bẹ̀ lọ pariwo. Igboho sà. Àwọn kan náà rán anybody níṣẹ́. Even if you are a member or if you are somebody that believes in Yoruba Nation and you want to go, if you go there, you are going on your own. You are not going there to represent Yoruba Nation because that is not what we stand for. That is not what we believe in. We don't believe in one Nigeria, and we are not staging any protest for one Nigeria. So, what's the offense in that? If I can say it, and every other member of Yoruba Nation agitation can say it, why can't Oloye say it? Why can't Baba Akintoye say it? Why should that be an offense to you if they say it? Because conflict of interest, if you don't understand, it's going to be a conflict of interest. Just like election, Yorùbá ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú election yẹn. But unfortunately, gbogbo akọ́ni a believe lórí yẹn. Unfortunately, ìkan nínú wa ó lọ contest, ó jẹ president. We cannot stop him. There's nothing we can do to that. Right? So the same thing yẹn náà là ń sọ ń sìn. Okay, àwa ò ní believe nínú one Nigeria. As we have been saying all along, kúrò lórí ẹ̀, fọjọ́ kan kúrò lórí ẹ̀. Àwọn tí wọ́n ń ṣe dílídàlì, tí wọ́n ń ṣe kúṣẹyẹ, tí wọ́n mọbi tí wọ́n fẹ́ dúró sí, gbogbo yín lẹ ti rí wọn, wọ́n ti ń yọ dànù bí ọmọ ọwọ̀, ojú wọn ti ń hàn. So what else do you want? Ojú wọn ti ń hàn, wọ́n ti ń yọ dànù bí ọmọ ọwọ̀, ẹ ti ń rí wọn. So what else do you want? Kí lẹ fẹ́ ká ṣe? Kí lẹ tún fẹ́ gbọ́? Kí lẹ fẹ́ rí? Yeah, kán lọ ṣe protest wọn, but on their own, kán má gbórúkọ Yorùbá Nation síbẹ̀, kán má dárúkọ Yorùbá Nation ńbẹ̀. And àwọn leaders wá ní right láti declare pé àwa kọ́ là ń ṣe protest, àdẹ̀mọ̀ nǹkan kan pa ẹ̀. Àwọn tó fẹ́ ṣagbátẹrù protest gan, ẹgbọ́ tọ́lọ́pàá ń pariwo tán sọ pé wọn ò mórúkọ wá, àwọn ò mọ̀ wọ́n, àwọn ò ṣe gbá, àwọn ò ṣàwo. So you want Olóyè to go and put his head there pé òun lòun ṣe. Ìwọ ò ṣe bọ́ síta kó gbórúkọ tiẹ̀ síbẹ̀ pé ìwọ ló kó àwọn tó fẹ́ protest jẹ́ ìwọ ló lórí wọn. Kó fún wọn ládírẹ́sì ẹ̀, kó fún wọn ní gbogbo nǹkan tó bá necessary. Kó kọjá sí Nàìjíríà, ṣebí wọ́n ń béèrè, wọ́n láwọn tí wọ́n fẹ́ ṣe protest àtàwọn tó fẹ́ lead wọn wípé kán wá tọwọ́ bọ̀wé, kán wá forúkọ wọn lẹ̀. Go and do it now. Ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrutòru. Olóyè is one man láàrin millions of people. Baba Akintoye is one man láàrin millions of people. Wọ́n ti try, wọ́n ti ń ṣe látijọ́ ẹ̀. Why are you not calling on other people? Why are you not mentioning other names? Why are you only mentioning Oloye and Baba Akintoye? Why? Èmi ò gbọ́ kẹ́ máa dárúkọ. Okay, níbo ni gbogbo àwọn bàbá Afẹ́nifẹ́re wà? Why are you not mentioning their names? Ọba ìlú ẹ̀, ìlú tó ti wá, ọba ìlú ẹ̀, kí ló dé tó dárúkọ ẹ̀ pé kó jáde kó wá declare pé òun support òun lòun ní kán lọ ṣe rally. Ó ṣe dárúkọ ọba ìlú ẹ̀. Ó ṣe jáde kó dárúkọ ọba ìlú ẹ̀. Àbí? Oníkángun, àkó arápá ló kángun sọ́run jù. Ọba ìlú ẹ̀ ló nínú àwọn tó wà lókè tán jẹ́ leader. Ọba ìlú ẹ̀ ló sì kángun sí ẹ. Why are you not mentioning the name of the king of your hometown gangan tó ti jáde?
tó jẹ́ pé orúkọ olórúkọ ẹni ẹlẹ́ni òun ló ń dá. Why? Ṣebí àwọn èèyàn kan la rí tí ọba ìlú tó ń declare tán ń gbòòrò jáde bó ṣe jẹ́ pé oríṣiríṣi là ń gbọ́n sí àwọn èèyàn kan try àti twist ẹ̀ wọ́n try àti yí pé ó kàn coincide pẹ̀lú incident yẹn ni. But I will keep asking them, so ó coincide pẹ̀lú date tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ protest títí dìgbà tí wọ́n máa parí protest. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ jáde nígboro ẹnu ẹ máa ronú náà. Then I've been asking since Saturday, can anybody prove to me pé ní last year around this same time date tán mú yìí they did the same thing? Can anybody prove that to me? Because èmi ò rí fídíò kankan tó jọ mọ́ bẹ́ẹ̀ yẹn wípé wọ́n ṣe irú nǹkan kan tán bá ṣe irú nǹkan tó ń ṣe yẹn nílùú yẹn ní last year àti rí fídíò ẹ̀ lórí ẹ̀rọ ayélujára láti last year. Àwọn èèyàn gan ó ti máa gbé jáde báyìí pé ṣèbó òní ṣèbí wọ́n ṣe ní last year náà. So all of you apologists that want to come out and defend what is not defensible, you need to stop it. Ẹ já pẹnu pọ̀ ká bólé ó lè wí. Ó lè ló lè ń jẹ́ àdàpè ní ọmọ mi ń fẹ́wọ́ ó lè ló lè ń jẹ́. Bẹ́ẹ̀ bá jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n fẹ́ máa ṣe mọ̀nàmọ́ná yìí tẹ̀jẹ́ kan mọ̀ yìí pé no, it's not good and we are not going to allow it. Tẹ̀ lọ ń fún wọn ní excuse. Then they will never stop. Wọ́n máa continue. Prove me wrong. Ẹgbẹ́ evidence wá pé wọ́n ṣe ní the same around the same time ní last year. And for how long? Ṣé did they do it for this long? Wọ́n ṣe láwọn fẹ́ ṣe eléyìí. Ẹgbẹ́ evidence yẹn jáde. Then I will believe you pé ó wà coincidental. Ẹ jẹ́ ká stop láti máa manipulate the truth. Ká máa fi tọrọ bo kọ́bọ̀ lójú fúnra wa. Kò sọ́bọ̀ ń dán rè mọ́, gbogbo ọ̀bọ ọ̀dàn rè ti lajú, gbogbo wọn náà ń wọ suit, mò ń tẹnu mọ́, gbogbo wọn náà ń wọ coat tí wọ́n ń lo chain, gbogbo wọn ni wọ́n ń lo aago, yes, gbogbo wọn náà ń fi perfume sára ń sìn, kò sọ́bọ̀ ń dán rè mọ́ o. Everybody lọ mọ̀ yẹn kó lọ dá gbogbo wa lójú. So if the people say they are fed up, they want to protest, it is their right under the law. Only thing they are not allowed to do is stealing or damaging properties, which is what we have been saying, which is what we have been preaching. Ìgbà tíjọba jáde láì tí ì ṣe nǹkan kan gangan tán fẹ́ mọ parọ́ pé wọ́n fẹ́ fi fọ́lé ni, wọ́n fẹ́ fi jalè ni, wọ́n bà nǹkan jẹ́, we've been telling them pé stop saying that. Báwo lẹ ṣe mọ ohun tán fẹ́ ṣe tí wọ́n dẹ̀ tí ì ṣe? Ìpè irọ́ ló wà ń bẹ̀. So Mayegun, what else do you want? Tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé àwọn èèyàn yìí tí wọ́n bá ń jáde tán máa ń sọ pé àwọn èèyàn yìí ní ẹ̀tọ́ àti ṣe protest o, kò sí nǹkan kan tó wrong o. Tí wọ́n dẹ̀ padà jáde kan yí ẹnu wọn padà. So why should you be attacking the people at the top pé wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti fún wọn lówó? Àṣírí wo ló wà ń bẹ̀ tó mọ̀ tó fẹ́ sọ? Bring it out. Put it in the open. Let the whole world see it. Má bò wọ́n láṣìírí tó bá mọ àṣírí tó wà ń bẹ̀. Bring it out. But just stop saying stuff that has no proof. Ẹ jẹ́ ká máa rántí pé iná ò wọ̀ lénìí, ìbárẹ́ àti ìbárìn ò wọ̀ lénìí. Ó tún lè di ọ̀la kí ìbárìnpọ̀ àti ìbárẹ́ wa kó tún wà ń bẹ̀. Ẹ má balẹ̀ jẹ́ kọjá bó ṣe yẹ tó máa wá dọjọ́ iwájú ká wá nira láti mend àwọn bridges wa. Don't break this whole bridge down. Let's minimize the damages that have been done. I'm not begging you not to reveal the truth. If you have the truth, if you know the truth and you can back it up with evidence, bring it out. I'll be the last person to tell you, okay, ẹ jẹ́ ká ṣe kinní kan ká fi ṣe gbòlé àbí ẹ jẹ́ ká ṣe kinní. If truly there's anything there that proves everything that you are saying and you have the proof, bring it out now, lay it on the table.
Let the whole world see it. Don't cover it up. Don't. Èmi gan máa kóró ojú sí pé kó cover it up. Don't. Maybe ìwọ ló máa bá wa wójútùú sí ní àjò yìí. Bóyá nǹkan tó ń rú wa lójú tá a mọ̀ tó ló ti ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ yẹn bá a gbé síta. Bóyá wọ́n ló jẹ́ ká tètè mọ̀ pé àyín àgbàdo sẹ́yìn gbà ní táwa ò mọ̀. Do it. Bọ̀ nǹkan tá a bá mọ̀ díẹ̀, nǹkan tá a bá mọ̀, ẹ má jẹ́ ká máa assume. Ẹ má jẹ́ ká máa assume. Hearsay tí ò ní evidence, tí ò ní proof, ẹ má jẹ́ àṣẹ. Èèyàn kan sì ṣe láìpẹ́ yìí tó lẹ́jọ́ ní kóòtù nísìn. Àbí? Ṣebí èèyàn kan ló sọ nǹkan tó jẹ́ òrí tí ò lẹ́rìí. Ẹ̀rí náà ní kó mú wá ń sìn. Ó ń kọlu gbá, ó ń kọlu àwo, ó ń kọlu òpó káàkiri ni. So it needs to stop. That's why when I look at people, wọ́n á jáde, tó máa ti ní gbólóhùn aṣọ pẹ̀lú èèyàn kan, wọ́n á bọ́ síta, wọ́n á máa sọ sítórì irọ́, nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n á ló ṣẹlẹ̀. Nígbà tó bá yá, wọ́n á ní mo fi ṣàràbù fún ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìwọ gan ò ní tìjú. It's only a person with no reputation and low IQ that will be doing such. If you have a good reputation, you speak based on truth, based on evidence. You don't just go making up stories about people. Say, ó ṣe báyìí, àbí, òun ni, and then at the end of the day, lè prove ẹ̀. Àbí ìgbà tó bá wá yá, tọ́rọ̀ yẹn bá wá yanjú. You are not coming out saying, mo mọ̀ pé kò ṣe mo fi rárá bú fún ni. I call such people stupid, idiot. Why will you do such? Bó bá ṣẹ̀ mí tí mi bá rí èébú tí mo máa fi bú ẹ, màá kàn sọ̀rọ̀ tí bá lè sọ sí ẹ náà ni màá move on. But I will not tell any lie against you because kò necessary. Ohun tí bá máa sọ ń pa ẹ, á jẹ́ ohun tó jẹ́ òótọ́ tí mo dẹ̀ lẹ́rìí ẹ̀. In case tí n bá sọ tó bá dùn ẹ̀ tó bá lọ fẹ́ pè mí lẹ́jọ́, màá ti mọ̀ pé ẹ̀rí ẹ̀ wà lọ́wọ́ mi. Tí bá délé ẹjọ́, màá mẹ́rí ẹ̀ lẹ̀ pé kí n parọ́ mọ́ o. Ohun tí mo sọ, ẹ̀rí ẹ̀ rèé o. Ló bá tán. Ló bá tán, ló bá parí síbẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ẹ má bínú sí mi pé mi ò kí wa ká fi bẹ̀rẹ̀ ètò. Mò ń gbìyànjú pé ká má pẹ́ ń bẹ̀ nítorí pé ilẹ̀ ti ṣú. Ṣùgbọ́n mi ò lè rí ọ̀rọ̀ yìí kí n mójú kúrò àbí kí n dákẹ́. Kó má dàbí pé wọ́n lè sọ̀rọ̀. Then kó má dàbí pé tẹ bá rántí nígbà kan, nígbà táwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀. Mo wà lára àwọn die-hard fan Máyégún látilẹ̀, mi lè má wo ètò ẹ̀. Bọ̀ láàrin ìgbà kan, nígbà tọ́rọ̀ àwọn ará bí ń ṣẹlẹ̀, kódà wọ́n fẹ́ la orí èmi àti ẹ̀ mọ́ra wa. Èèyàn kan lọ bẹ̀ tó lọ ń comment lórí ètò ẹ̀. Ó ń ṣètò oúnjọ yẹn. Ẹnìkan lọ create profile pẹ̀lú orúkọ mi. Ẹnìyẹn lọ kọ Michael Lá ni mo fún ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá mọ̀. Michael Lá nìkan ni mo máa ń kọ sí orúkọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò fi doctor yẹn sẹ́yìn ẹ̀. Michael Lá nìkan ni mo máa ń kọ. Until somebody now screenshot something. Máyégún was live on the show. Then somebody screenshot something and sent it to me pé Dr. Mike. Pé Michael Lá, ṣé ìwọ ni? There is somebody on Máyégún's platform right now. Máyégún is on a live show. And that person is trying to cause trouble, finding trouble with Máyégún. And people thought it was me. So I went there, I saw it. Máyégún gan ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa sọ òkò ọ̀rọ̀ sẹ́ni ẹ̀ bọ̀ mo wò pé èmi kọ́ ló ń bá wí èmi kọ́. Then I had to write it there pé èmi kọ́ o. Táwọn èèyàn lè rí profile tèmi pé logo mi wà ń bẹ̀. Then blue colour lẹ́ni yẹn lò. Mo ní ìmísí, mo ní idea ẹni tó create profile yẹn tó ń ṣiṣẹ́ láàbì yẹn. Mo ní ìmísí. Ọkàn mi sọ ẹni tó wà lábẹ́ profile yẹn. Mo wá fi èpè tọ́ fún ẹni yẹn. Then I had to come back to my platform and add Dr. Mike Ola to my name. Okay, I can use the title doctor. So I will rather add that title to my name since
I can use it. And then let people know, okay, mine is Dr. Mike Ola. So if there's any other Mike Ola out there, it's not me. Whatever offense, whatever crime, whatever trouble that person is looking for, òun lẹ ń ṣépèlé, èmi kọ́. So eléyìí ṣe ọ̀rọ̀ pé bóyá ẹnìkan ti ní ẹnìkan sínú àbẹ́nìkan bẹ́nìkan jà ló jẹ́ kán wá sọ̀rọ̀. No. Ẹ má bínú o. Mo wà lórí show jẹ́ ń pè é padà. Or kò send the text. Ẹ má bínú ẹ jọ̀ọ́. So gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, eléyìí sọ̀rọ̀ ọjà, and gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáwájú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbàǹjó. Ọmọdé ni wá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwa náà ti dàgbà, a máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. A ní jagun bí ẹrú, gẹ́gẹ́ bí ọmọ ọba tá a jẹ́, a ní bá wọn jagun bí ẹrú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ibi tó bá yẹ ká ti sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a ní dákẹ́. Nítorí ẹni tó bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́. Ó dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù náà. You need to say something about it. We cannot keep quiet. The only thing tí máa bẹ̀ wá ni pé when you come out to say something about it, ẹ má parọ́ mọ́yàn kankan. Nǹkan téèyàn ò ṣe, ẹ má sọ pé ó ṣe. Ẹ má sọ pé ó ṣe. And then mo fẹ́ bẹ̀ gbogbo wa, ẹ jọ̀ọ́, this is the time we need to be very careful. Ó lè dọ̀là ń sìn ká jí káwọn kan máa send the voice note kiri, àbí kan máa send information kan náà, àwọn ọmọ information kan pa lágbájá. Ẹ jẹ́ ń dárúkọ, wọ́n lè ní àmọ́ information kan pa Máyégún. You need to verify every information kẹ́ tó bọ́ síta, kẹ́ tó máa lò, kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ má fi àyè lẹ̀ ká fi di pé ẹ máa ṣe nǹkan, wọ́n á wá pè yín lẹ́jọ́. Ẹ wá ní ẹ̀rí. Ẹ má fi àyè ẹ̀ lẹ̀ o. Ẹ rántí pé láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé àwọn pé similar thing fẹ́ ṣẹlẹ̀, ta dẹ̀ ní láti tètè pera wa ṣàkíyèsí caution ara wa pé ẹ má jẹ́ kán fìyẹn ba kéèsì tó wà nílẹ̀ jẹ́. The same thing could be applicable in this case. I want us all to be very careful. People might start throwing voice notes around. Let's take caution. Don't just take it and run to social media and say, mo lẹ́rìí lágbájá sọ báyìí. Verify your source and make sure that you have a strong hold on that source. Pé if there is need for that source to come to court and bear you witness, they are available and you will get them. Not something that you will say, one can send their simini, number yẹn wà hidden, àbí tí wọ́n padà wá pé number yẹn, ká sọ pé number yẹn ò exist, àbí ẹni tó ń lo number yẹn kò lò mọ́. Let's be very careful. Let's be very careful. By now, àti tó gbọ́n ju ẹni táwọn èèyàn kan máa wá da omi àlàáfíà àárín wa rú, àbí tí wọ́n máa wá. Ẹ jẹ́ káwa náà ṣe bí ẹni tó gbọ́n. Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi látàárọ̀, mo kí gbogbo yín, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì. Orúkọ ti pọ̀ o, tí n bá ní kí n padà lọ sókè kí n máa kí wa, màá ṣe àwọn èèyàn kan nítorí pé ó ṣeé ṣe kí n fo àwọn orúkọ kan. So ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi tí mi bá kí wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bàbá, ẹ ṣeun bàbá. Ẹ ṣé bàbá. Tí mi bá kí wa lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ má bínú sí mi, kì í ṣàfojúdi. Ẹ foríjì mí. Bí mo ṣe ń wo orí wájú mi báyìí, orúkọ tó wà ńbẹ̀ ti pọ̀. In fact, comment tó wà ńbẹ̀ ti pọ̀ gan. Ṣùgbọ́n mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ kú ìfẹ́. Elédùmarè á fẹ́ràn gbogbo yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi lọ. Àjọṣe wa ò sì ní bàjẹ́. Iṣẹ́ ọwọ́ ẹnìkankan nu yín ò ní dàrú, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọmọ ò sì ní kú mọ́ yín lọ́wọ́, láṣẹ Èdùmàrè. Gbogbo èso tó tara ẹnìkọ̀ọ̀kan yín jáde, àtèmi tí mò ń ṣàdúrà yìí náà, wọn ò ní kú mọ́ yín lójú. Gbogbo wọn ni ó ṣoríire. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ohun tó ń pa oníkálùkù wa láyọ̀ kò ní pa wá lẹ́kún.
ọ̀rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí òṣè kò ní ṣẹlẹ̀ nínú ilé wa, kò ní ṣẹlẹ̀ lágbègbè wa, kò ní ṣẹlẹ̀ ní sàkání wa, kò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sí mọ̀lẹ́bí wa, kò ní ṣẹlẹ̀ sí àwọn alábàágbé wa, aládùúgbò wa. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, gbogbo ohun tá a bá dáwọ́ wa lé báyìí, àṣeyọrí àṣeyè là máa ṣe. Ní bá wọn má mú bọ́ o, a sì ní bá wọn rajà wàràwàrà, ní kánjú kú láṣẹ Èdùmàrè. Mo ń ṣe ládùúà láṣálẹ̀ fún bàbá wa àgbàlagbà oyè, bàbá Adébánjí Stephen Akíntóyè àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin màmá wa tó kù. Mo ní omi ara yín, iṣan ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní dè yín mọ́lẹ̀ o. Omi ara yín, iṣan ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní ṣiṣẹ́ tí ó lòdì sí ìṣẹ̀dá yín láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ gbogbo omi tó ń sàn lára yín, ẹ̀jẹ̀ ara yín, iṣan ara yín, mo gbà ládùúrà kí Elédùmarè kó bá mi sọ́ dọ̀tun, kó sọ yín dọmọ tuntun. Ara ò ní wó yín o lágbára Ọlọ́run. Ó lọ sùn ní kò lè dìde mọ́, kò ní ṣẹlẹ̀ sí kankan nu yín. Gbogbo yín báyìí lẹ dàgbà tẹ́ darúgbó kùjẹ́kùjẹ́, ẹ fẹ́rìgì jobi, ẹ fọwọ́ páwú. Gbogbo bó bá ṣe wá wù kẹ́ ẹ dàgbà tó ń lé ayé yín, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fìnira ló gbà. Àtijẹ àti mu yín, Elédùmarè ò ní fi síbi tí ò nira. Orí ẹ̀kẹ́ ẹ̀dẹ, Elédùmarè ò ní ṣe fún yín. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, afúnni l'Elédùmarè ó ṣe gbogbo yín, ẹ ní di atọrọ jẹ. Gbogbo ẹni tó ti ń rí ṣe nínú yín, rírí ṣe yín ò ní dúró o. Ẹni tó ń bẹ Ọlọ́run pé kóun náà rí ṣe, mo gbà ládùúrà fún yín, rírí ṣe ó bẹ̀rẹ̀ fún yín látòní lọ láṣẹ Èdùmàrè. Ẹ ní wọ́wọ́ tì o, ẹ sì ní fìkan dí kan, ẹ ní fi ọmọ dí owó, ẹ ní fọmọ dí òkìkí. Ìkan ò ní dé kó gbà kan lọ lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Oore àṣepé l'Elédùmarè ọba tó ṣẹ̀dá mi ní ó bá mi ṣe fún gbogbo yín. Gbogbo aláṣì ríra wa pẹ́. Ǹjẹ́ mò ń gbà ládùúrà fún yín láwọlé sùn yìí pé àní tójú oorun dójú kú, àní tójú àlá dé kòtò. Gbogbo ìgbà tó ní kálukú wa tá bá jí, àtẹ̀yin tẹ́ ti jí báyìí, àní wọkọ̀ ẹlẹ́jẹ̀. Ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtèmi àtẹ̀yin àní bá wọn dẹ́sẹ̀ lé. Bàbá ṣe lọ láyọ̀, á padà láyọ̀. Elédùmarè á pààrin àjò oníkálukú wa mọ́, àní rárìn fẹsẹ̀ sí láṣẹ Èdùmàrè. Gbogbo ọkọ̀ tá a bá ń wọ̀ káàkiri, ní fi gbé wa ọkàn fọ́ di pósí fún wa láṣẹ Èdùmàrè. Òun ló sì jáde nílé láàárọ̀ o. Olódì ẹ̀ òkú ẹ̀ náà wá gbé padà wá, òkú ẹ̀ náà padà wá gbé wálé. Elédùmarè ò ní jẹ́ kírú ohun báyìí ó tọ́ sí yín, kò sì ní tọ́ sẹ́mi náà láṣẹ Èdùmàrè. Elédùmarè á dá gbogbo wa sí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọkọ rere, aya rere, àbí ẹ̀yin ń wojú Ọlọ́run fún ọmọ ni, mo darapọ̀ mọ́ yín, mo bá yín bẹ Elédùmarè. Elédùmarè wá dá yín lóhùn àdúrà. Gbogbo ibi tí bàtà ti ń ta yín kálukú yín lẹ́sẹ̀, kí Elédùmarè wá bá yín bu òróró ìtura sí. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣe bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Dr. Mike Ọlá, Ifágúgú yín kan báyìí, eégún jẹ́ mí. Ọmọ wọn lódò ọwá, ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ àfẹnugbégbá ẹbọ. Èmi lọ máa jíwìjíwì fọ ọbẹ̀ eégún tẹ́lẹ̀. Mò ń kí gbogbo wa pé ojú òní kàtún rí láṣẹ Èdùmàrè. Káríra láyọ̀ o, ká pàdé láyọ̀. Ó dàárọ̀ o. Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kíyọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókó lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ní mo sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Apá Ọ̀yọ́ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù.
ọmọ onígbó máyà tọ̀ ọmọ onígbó owó abarajọjọ bí ewé ìgbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán bọgbẹdó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrú dò èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bírí lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run látọrọ fún ọ tó rákàndá ni ó tí o ṣe ta lò àpátápá ara o ilé ọkùnrin ogun o ìwà rírè ìwà ìbárè mu lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé òní ìparè rẹ lọ́wọ́ rẹ o Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinútinú la fi súré fún ìwọ pẹ́ láyé o. ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ AKINTOYE ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí àrá orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sínà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó símú wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó símú wọ́n sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláé ìṣọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Press release reaffirms commitment to Yoruba self-determination. Yoruba activist Chief Dr. Sunday Adeyemo, widely known as Sunday Igboho, has refuted claims linking him to a controversial statement about an upcoming nationwide protest in Nigeria. According to his spokesman Olayomi Koiki, Igboho is not connected to the planned protest set to begin on August 1st, on Tuesday 30th of July 2024. Media report falsely attributed the statement to Igboho, suggesting he opposed the planned protest. In response, Olayomi Koiki, spokesman, described this report as false and propaganda intended to discredit Igboho's commitment to Yoruba self-determination and to discourage public participation in the protest. Olayomi Koiki emphasized that Igboho's position remains unchanged. He supports the quest for Yoruba freedom. He referred to a letter sent to Nigerian President Tinubu on April 17, 2024, which called for negotiation regarding the Yoruba peaceful exit from Nigeria. This letter, which was also signed by Professor AKINTOYE, leader of the Yoruba Self-Determination Movement (YSDM), and Ola Ademola, requested that President Tinubu establish a negotiation theme within 2 months. The request was set to expire on June 13, 2024. On July 25, 2024, Igboho visited Oba Benjamin Olanite, the Onimeko of Imeko in Ogun State. During this visit, Igboho reiterated his advocacy for a sovereign Yoruba nation and thanked the monarch for his role in securing Igboho's release
from detention in Benin Republic. Igboho underscored that his focus remains on the Yoruba self-determination and that he and Professor AKINTOYE are not involved in organizing or supporting the upcoming protest. Igboho noted that while they support Nigerians' right to protest against the country's economic challenges, including inflation and poverty, his efforts are directed towards achieving Yoruba independence under international self-determination principles. He urged media outlets to avoid spreading misinformation about his stance and to respect the right of Nigerians to protest if they choose to. Chief Sunday Igboho revealed that another letter would be sent to President Tinubu and international bodies to advance negotiations for the Yoruba exit from Nigeria. The current economic crisis in Nigeria, marked by soaring inflation and a plummeting national currency, has led to widespread hardship. Despite recent increases in the minimum wage to 70,000 per month, the impact of inflation and currency devaluation has left many Nigerians struggling. The crisis is largely attributed to President Bola Tinubu's policy, including the partial removal of fuel subsidies and currency floating, which have driven up prices. As Nigerians face these challenges, some regions are preparing for protests to address the economic situation. However, leaders and residents of the southern region, home to the Igbo ethnic group, have stated they will not participate in the protest. In January 2012, President Bola Tinubu and several current government officials mobilized Nigerians in a protest known as Occupy Nigeria to oppose former President Goodluck Jonathan's plan to remove fuel subsidy. The protest, which gained widespread support, exerted significant pressure on Jonathan's administration, ultimately leading to the suspension of the subsidy removal plan. The planned protests have ignited debate on social media, with criticisms directed at those who previously supported similar protests against former President Goodluck Jonathan's subsidy removal, but now oppose the same actions under Tinubu's administration. Igboho focused on advocating for the right and self-determination of the Yoruba people amidst broader national turmoil. Disclaimer: Chief Dr. Sunday Adeyemo Igboho is less concerned about hunger protest propaganda. Activist stands on self-determination of the Yoruba people. Announcer Olayomi Koiki, spokesman